ask, and I want you to be truthful. What's going on here? Nothing, my cousin. I don't have a problem with it. What can the problem be? Ṣoré mi tó wò miscarriage ẹ̀mẹ́fà ni mo ti ní mo yẹ dúró. Malomu papers. Wow. How you going to share me? Wọ́n jẹ́ ìfúnni lẹ́yìn tí wọ́n jẹ́ mi. So happy to welcome you to this beautiful episode of Talk to Be. It's Talk to Be, baby. Gege. Yes, it's a new dawn. It's a new year. What's your new year resolution? I'm sure those things that you didn't want to happen in 2024 that happened. I'm sure you're working towards it. You're working on it this year. Is not going to happen. As long as you put your mind to it, you put your heart to it, and you're ready to make that change. There will be no change until you set your mind to doing it. All right, it's another episode of Talk to Be. You know how we do it here now. We unlearn things that we shouldn't have known in the first place. So today, I have an amazing guest in the building. Of course, there are two. If you're familiar with Yoruba movies, you would have known this beautiful teenager. Her mom happens to be our manager. And of course, because she's a teenager, we have to invite two of them. Please note that all views and opinions expressed on this show are solely that of my guest. It's not of me, neither is it of Talk to Be. Okay, please, I would also like to beg you, if you are yet to see my movies, Aralamo and Oweakala, they are showing on this YouTube channel. After watching this episode, please scroll down to see these movies. Help me. Please help me so that I can get my money back, okay? All right, you can also advertise your products here. We take adverts. I'm sure you can trust us enough now. All right, let me go for a short break. When I'm back, you'll meet my guest. Stay tuned. Talk to Be. Share your experience. Thank you for staying tuned. In case you're just joining, you're watching Talk to Be. Like I told you earlier, that I have my beautiful guest here with me. Fisayo Abebi, like she's fondly called. She's Fisayo Amodemaja. Of course, she's one of the up and coming. In fact, she's now a celebrity, especially in the Yoruba movie industry. But yes, her story is never completed without her mom, because she's a young lady. So our mom will tell us more about herself and about Fisayo herself. Of course, I'm going to be asking Fisayo some questions, but let's start with our mom. Hello, Ma. Good morning, good afternoon. Good evening, anyway. Our mom can smile for Africa. Yo, you see this woman, such a pleasant woman. Thank God. Very, very beautiful at heart. I wish you know her better. All right, so let's start from her. Mommy, thanks for coming on the show. You're welcome. Thanks for being the best to our darling Fisayo. Thank you, ma. Thank you for all that you do. But above all, we're grateful to have you on the show. We know you are very busy. Yes, thank you. God bless you, ma. You're honored, ma. All right, so let's get to meet you. Who are you? Tell us about your growing up, your experience. And I must say this,
she's a lover of Talk to Be. Yes, so the Bama fans. And Fisayo too. I just had to. I've been trying to bring them on, but because of time and no. But today she has to. I'm so glad that she's here. Yes. Okay, mommy, let's get to meet you. Good afternoon, good morning. Like I said, okay. Ekule, Ekabo, Ekule to everybody. I will be speaking both Amulumala because. Don't worry. So please, we're going to be subtitling this. So just allow us so that I can be free to flow. So Emma worry. Go on, son. So my name is Oluwabukolami Olufunke Adeyanju Amodemaja. Okay. So I was born and grew up in Owo, Ondo State. Oh wow. BBC no family we are six children and so ani baba aniya. To God be the glory, they are still alive. So I studied at my primary school, my secondary school, both in Owo. Adeolu Primary School Owo, Imade College Owo, then to Ondo State Polytechnic Owo, where I studied hotel and catering management. Okay. So but from Kekere, according to my parents, so everything in school, you will see me there. I'm social, I'm this, I'm that. So I think Mubolati Kekere not titi. So grew up, I serve hotel because I studied hotel and catering management. So I started hotel. It's in Shisha Hotel Gogon Tele. Yes, till 2021. Okay. Yes. Okay. So I work at Airport Hotel Ikeja. I did my IT there. Then fully after my NYC, I started with Odua Investment, that is Premier and Lafia Hotel Ibadan. Oh, okay. So I worked at Lafia Hotel for more than 10 years. Then later left, and I managed so many hotels in Ibadan. Wow. So many hotels. So right from, it was during my NYC, I'm part of the drama troupe, even from secondary primary school. So till NYC, so a part of the drama troupe side. So I have intention of going to acting. Oh, Latile. Okay. But then, one believe I want to serious. No man, because I remember one day I was watching this thing. Ijoyoyo, abi yabo de lo njoyo. So I now me mo jokingly mo ko so me the slap came from I don't even know. Bóyá daddy ló gbà bóyá mommy o mo sha iko mo sha no. Pe nu gbogbo nǹkan kó máa sọ pé ó fẹ́ lọ máa jojo yoyo àwọn ọmọ burúkú. So since then I keep it to myself. Ìgbà tí mo dé parí NYSC tí mo dé bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, so I was before kí tó rí iṣẹ́ tí mo ń rìn kiri lẹ́kọ̀ọ́ tá à ń wáṣẹ́ kiri lẹ́kọ̀ọ́. So I wanted to join maybe Odufa or whatever. I met one man then, I don't even know the name. Around the Yanupaja, mo bá wọn sọ̀rọ̀. Wọ́n ṣáà tún sọ pé kí màmá wá practice máa ṣe. But kíní ẹ̀ tú torí mi ò lówó lọ́wọ́ láti máa ti Yanupaja lọ Èbúté Mẹ́ta. Mo kàn ṣe gbé yẹn kúrò máa ìdí pé even daddy will not even support me tí bá ní mo fẹ́ ṣe. So mo gbójú mi. So I now face my hotel business. So fortunately, we actors, hotel ni second home. Yeah. So when I started, so they started coming to my hotel. So I mingle back. But still, then the interest has gone. I'm not interested again. But it got to a stage when we were in Ibadan, Bodija. I was managing Ladalop Hotel, Bodija then. And that is actors' second home. So from there, auntie ẹ bá wa ṣe now okay bẹ́ẹ̀ ṣe múra fine ẹ ṣáà bá wa ṣe doctor ṣe ẹ dẹ̀ máa ń ṣe dáadáa. So gradually I started taking 2 scenes, 1 scene, 3 scenes. Okay. So Bogunbe will call me. I said acting came to meet you. To meet me where I am. Eventually. Wow. So in fact when gbalẹ fẹ́ kí n wá ṣe wọn pé máa padà surface. Okay, tá bá ti need yín a máa pè yín. So I will go. So on that fateful day, that is where my story. That is where Abebi came in. She wants to say her story herself. Yes. Okay, mommy, let Abebi say her story herself. Okay. So that fateful day. Okay.
Good everyone. So on that fateful day, like she said, Okay. on a normal day, my mom used to come and pick us in school. So that particular day, it was our driver, because she had a driver. Then he came to pick us, and I was so confused that this one that mom did not come and pick us. What's going on? Then we got to our hotel. We found out they were shooting in the annex, the second lodge. So we had to stay in the room. We didn't have our freedom because I used to dance around, jump around, and all. So our phone was now inside. Yes. Our phone was now buzzing non-stop. I was like, this person is calling now. It might be business call. And I went to meet her on set. And I was not familiar with the environment. I didn't know they were even shooting. I just walked in. Mommy, take your phone. The director was shocked that, who is this girl? Cut. Yeah, sit down there. So then I should sit down and act like a sick person. And I used to do Mary Mother of Jesus in church. I got used to it. I'm already used to it. So I just sat down and then I was even overacting. Like a sick person. So that was when Tundeola Yusuf is the director, my boss. He piqued interest in me that this young girl, I think there's something in her that would be very useful. So he talked to my mom and he was like, I should come for training, acting training. I think 6-month training. I should come for it and all that. And then I told mommy asked me that, are you really interested? I said, yes, mommy, I'm interested. Because then I was the assistant drama coordinator in church. So, mommy, I'm interested. Children department, yeah. Mommy, I'm interested. I used to do Mary Mother Jesus, carry baby and all that. So I went for the training. Okay. I did my 6-month training. I got my certificate. Wow. Yes. But it was stressful. The old dancing, bata, this, that. So it was quite stressful. And then when we finished, they said, do you want to become an actor / producer or a crew member? I said I want to become an actor, the producer. Okay. So then I was meant to do a birthday celebration as at then. But that was when Corona struck down and we could not do it again. My mom was like, okay, what do you want to use this money to do? I said, mommy, with the look of that, I used to produce. I want to produce my own personal movie because I already said I want to become a producer. So we produced Abebi. And to God be the glory. It went viral. Oh, yes. So Abebi was your job. Yes, personal production. Okay. So that is where, like she said, so even before Koto this man Alex Osifo. Yes. Met one back at the hotel me one shani Bookie, this your baby is smart. One and for last I met go local story yes, I can answer go and write story. So she now wrote a composition on my mother. Okay. So my waka, you have to encourage this. The people she nka my one sha question kí ló rò débẹ̀ o sha sọ àwọn kankan sa my one I should support. So then when Boda today came I like even before Boda today came they just call me money domo kan. So and I have so many people staying with me. Okay. Fortunately one of them too she's into acting. Okay. So Anna, mommy where are you? What have you eaten? Ọmọ tó ń sọ̀rọ̀ blé wada ọmọ mummy òun ni ó yá go and bring her pé káwọn tiẹ̀ sáré lò. So wọ́n lò fún kékeré Bùkúnmi Olúwaṣínà. That was where Boda today said first kid actor tí ó tẹ̀ fóònù ní stress. Wọ́n ní I want to know your mommy more. So wọ́n ṣáà pè mí wọ́n gba numbers from there ló ti bẹ̀rẹ̀ training. Ló dẹ̀ ní òun ti promise when she was even during that training she was the deputy class governor. Yes. And she was the youngest. Cool. So she said, but that today said when Antalaniyon came for maybe lecture or whatever. So that Antalaniyon now talk to, but that today ọmọ yìí òun rí potential nínú ẹ̀ pé kó work on her more. So ọmọdé ẹ̀dẹ̀ pé dandan òun fẹ́ ṣe film producer and now call Tundeola Yusuf and Ayo Adedada then. Báwo náà ṣe ń ṣe although I've been acting but mi ò produce rí mo dẹ̀ gbọ́ nǹkan tẹ́mi dẹ̀ máa gbọ́ ni pé wọ́n ń ṣe báyìí. But one thing I will appreciate both of them for ni pé wọ́n come straight. Said Mọ́mì Fisayo ọjà òkùnkùn níṣẹ́ fíìmù tá bá ní òye báyìí a lè ṣe nǹkan báyìí but if you want to do this thing mama expect pé wàá rí owó kan intention tó ní kálukú bá wá ni kó ṣe òkìní kan o lè má rí owó o lè rí owó are you ready? I said yes now since tó ti jẹ́ pé nítorí ẹ̀gbá nìyẹn a fẹ́ ṣe party fún ni fún birthday ó dẹ̀ ní ká lọ ó ní ká lọ motherless home adẹ̀ lọ ó dẹ̀ ní ó fẹ́ ṣe kíní and already the money I have tó nǹkan kan so mo dẹ̀ ń ṣe cooperative so mo ṣáà lọ gba cooperative
pẹ̀lú àwọn àjọ tá a máa ń dá lọ́fíìsì tá a fi máa ń manage so mo ṣàbẹ̀rẹ̀ sí dáwó yẹn sọ̀wọ́ bọ̀dá Túndé ọjọ́ 100 ọjọ́ sí ok ẹ jẹ́ ká ṣe báyìí lọ́mọ tó fàágùn I want Ọdúnládé I want Bímbọ́ bọ̀dá Túndé tún ṣe owó tẹ́ kó lẹ̀ pẹ̀lú tọ́mọ lòun fẹ́ yìí ó tún jùlọ ẹ tó bá wa postpone ní production àtúnṣàràjọ to God be the glory we did it and everything went on ìgbà tó wá di pé wọ́n advice mi pé it was bíbí bógún bẹ́ẹ̀ ọ̀sùn pé mọ́mí Àbẹ̀bí ṣe premiere at least whatever tẹ́ bá ti rí ní premiere a ti wà ń bẹ́ẹ̀ tẹ́ rí owó lórí ẹ̀ but that today that's very good dada let's plan premiere so I started everybody rallying around me àdẹ̀ṣe premiere but that would be the best day in my life tó jẹ́ pé mi lè gbàgbé nǹkan tí Àbẹ̀bí bí fún mi ó jù kọ́ tèmi expect lọ so at the premiere it was 5 days or 3 days to the premiere mo kàn rántí pé mi máa sọ fún wọn ní school so mo á lọ sọ fún wọn ní school wọn so wọn mo ṣáà fún wọn ní invitation wá ní woman ìwà làwọn máa wá àti proprietor everything ṣáà wà so when the woman now got there tó ń ṣe ibi lunch kan máa premiere lọ́wọ́ ní first thing tó rí báyìí ó rí pé school uniform lọ́mọ́wọ́ she was in GSS2 the woman was like oh I was school uniform I was in a late barrister Fumilayo Esho Williams of blessed memory I owe that woman a lot kọ́nà bá mi fọ̀run kẹ́wọ̀n wọ́n ṣáà ṣe wow so later woman kọ́ já microphone gbàgbọ́ lọ́wọ́ ẹni tó sọ̀rọ̀ nípa I need to talk pause it pé intention àwọn ìgbà tó invite wọn pé òun ò tẹ̀ mọ̀ pé she is so quiet in school àwọn mọ̀ pé àwọn lọ́mọ tó ṣe pé òun tó wá débí àwọn tóun máa ń rí inú TV àwọn Bọ̀dámúyìwá Adémọ́lá anta everybody wọn gbogbo wọn ló rally round me pé òun wá rí wọn face to face because of pé intention ni kò fún ní check 200,000 pé but now I'm going to take the check I'm giving her scholarship pé tó bá fi ṣe tán ní school and everybody knows how much they are paying at Bodija International College Ìbàdàn mo dẹ̀ lọ́mọ méjì tó jẹ́ mi ni mò ń gbé I was like ó kọ́ dàbí pé wọ́n lu aago lórí mi ni mo kàn ṣubú lulẹ̀ nínú ọ̀ọ́ni ṣe ló ring létí mi pé èmi tó yẹ pé mo máa ń yáwó dájọba OU láti kówó school ọmọ méjì lẹ́nìkan ní everybody mo iye tí wọ́n san ní school wọn mi mọ́ bó ṣe sọ Fumilayo Esho Williams of blessed memory she's late I'm coming back there woman in fact wọ́n ṣe omi lóore yẹn o that day atan premiere di emotional kini I was crying Mr. Bọ̀dámúyìwá Adémọ́lá was crying Antalaniyan Túndéọlá Yusuf everybody in the hall Sẹ́gbọ̀wẹ̀ Bógúnbẹ̀ they were all crying because I was like me o expect Bọ̀dá Túndé wá ní even this one alone ó ti pa owó ó ti times 3 owó tí mo ní ó mi tẹ́ mọ̀ pé kí n má ta fíìmù yìí mọ́ gan mo ti ta pé kí n wo owó wọn per term kí wá wò títí tí ọmọ GSS2 tó máa fi ṣe tán ní school pé ìyá Àbẹ̀bí ó ti make owó ẹ̀ o so that woman now said when we resume school ní January pé o máa formalize ẹ̀ àdẹ̀ṣe resume àwọn ló tún pè mí gan tó tún fi lẹ́tà rán mọ́ wọ́n formalize ẹ̀ wọ́n ṣe everything wọ́n fún wa lẹ́tà èmi náà kọ appreciation letter for confirmation exactly 2 months after the premiere this woman ó kú. ẹ wá imagine kó má ti sign everything I was like God bí mo ṣe pé Bọ̀dá Túndé pé director school àwọn ọmọ mi kú ó ní Bọ̀dá Túndé was crying everybody tí mo pé everybody kàn sunkún pé mani ó ti fún wa lẹ́tà wọ́n ti formalize everything as if pé eré ni mo tẹ̀ ṣe mi kàn ti prepare pé wẹ̀ àtúpà the next chairman to take over tó jábúrò wọn and this your is Ladipo's father. Orúkọ wọn gangan kìnìún kan Àìṣọ́ Káyọ̀dé Ẹ̀ṣọ́ àbí. Káyọ̀dé Ẹ̀ṣọ́. The current Bodija kìnìún director of school by chairman ọjọ́ tó máa pè mí lónìí call your mom pé àwọn fẹ́ meet gbogbo àwọn ọmọ tó jẹ́ ambassador school immediately they made her ambassador of that school from that premiere not a full ambassador yẹn wọ́n á dẹ̀ ní kọ́ dẹ̀ ni pé àwọn ti gbọ́ kíní ẹ̀gbà London ló ń wá àgbà tí gbogbo kíní ẹ̀ṣẹ̀ ilẹ̀ everything ti wà formalized pé everything tó ń enjoy ló máa enjoy tó máa fi lọ pé in fact that man the current chairman of Bodija International in fact support tó tún wá fún mi òun ló jẹ́ ká débi ẹni tó lè wá talk to be báyọ̀. She said he told me he said no be Ladipo this hip hop singer ọmọ wọn ni ó ní so òun máa ń support entertainment òun support talent pé tó bá jẹ́ UK ni wọ́n ti ṣe báyìí pé now henceforth anything tó bá need ní school tó bá fẹ́ lọ ṣiṣẹ́
before táwọn bá pè mí síṣẹ́ lẹ́kọ̀ọ́ mi òun wá within Ìbàdàn la ṣáà máa ń lọ then tó bá fẹ́ pè mí màá ní kàn fi sí Saturday or Sunday a máa dé nírọ̀lẹ́ Friday a máa tún padà lálẹ́ Sunday so the man now said no anytime tó bá ti fẹ́ ṣiṣẹ́ my own is to just notify the school ó dẹ̀ pé staff meeting kan máa fún láyè pé tó bá ti dé kan máa fún ní kan máa recover ìpadà fún. We call it makeup test. Makeup lecture pé the only thing tó bá wù mí láti ṣe lesson yẹn so bẹ́ẹ̀ mi náà ṣe wá lọ bẹ̀rẹ̀ sí ṣe lesson lọ́dọ̀ àwọn anytime only because entertainment èèyàn gbọ́dọ̀ olóṣọ̀rọ̀ consistency fún mi pé so make her available more pé just let me know tó bá ti jẹ́ bó bọ́ sígbà school and one day mi tẹ̀lé gbàgbé that school really support me gan they supported us ó ń ṣe exam ó fẹ́ bẹ̀rẹ̀ JSS 3 exam ó wá aṣọ reset bọ̀dá àfíìsì ọwọ́ ó dẹ̀ yẹ ká dé Ìbàdàn ní alẹ́ èmi dẹ̀ sick mo l'accident nígbà I was in Akure so ẹnìkan ló bá mi mú wá so ọmọ tó mú wá yẹn náà ọmọ yẹn ní appointment ní embassy lọ́jọ́ kejì I was crying lórí sick bed àwọn àbúrò mi ní ṣe mo fẹ́ pé kí n bá má jẹ́ kó lọ but wọ́n promise mi pé wọ́n máa release ẹ̀ títí 5 pé wọ́n máa bá mi dá padà sí Ìbàdàn so má ní kò ní ṣiṣẹ́ mọ́ kó ṣe so ọmọ yìí wọ́n ṣàgbé sí mọ́tò láàárọ̀ ó wá parọ́ fún mi pé àwọn máa òun ò lọ àṣẹ ò padà lọ lẹ́yìn mi lọ parí iṣẹ́ yẹn pẹ̀lú bọ̀dá àfíìsì ó wá jí láàárọ̀ ọjọ́ kejì wọ́n wá lọ fi sínú mọ́tò òun nìkan ó wá lọ Ìbàdàn ó wá share location pẹ̀lú gbogbo àwọn àbúrò mi àti ó ní kó má jẹ́ kémi mọ̀ pé torí ẹ̀rọ a máa bà mí wọ́n dẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ junior WAEC that day so ìgbà tábúrò mi wá sọ fún mi pé báwo ló ṣe máa meet up go slow wá wà lọ́nà I now call the school director mo wá sọ fún wọn ṣe mọ̀ pé wọ́n delay exam tó fi dé Ọlọ́run wọ́n sọ fáwọn invigilators pé àwọn ọmọ àwọn kan lọ represent àwọn níbì kan pé kán jọ kan fún wọn níbi like 30 or 40 minutes wọ́n dẹ̀ dúró fún so ìgbà tó máa dé gan vigilator ní ọmọ yìí ni ọmọ tó sọ a man's asset vigilator got to fall in love ó tún ní are you okay take your time to write your exam they give you extra time láti parí exam even this I was so happy that day I was so happy so since then bá ṣe di Ìyá Abebi àtàbẹ̀bí nìyẹn. Ìyá Abebi àtàbẹ̀bí. Wow. But how has that been for you with your education? Do you think what has changed? Nothing, to be honest. It's still the same. Just that I'm no more the same Fisayo among my peers. Because I went to the school, I started from when I was not even acting at all. So to balance that thing, because the whole special treatment was there, and then I had to tell my friends, it's still you, don't change. And also because most of the teachers too are now very nice, extra nice to me, so that was what changed. But apart from that, nothing changed. No, Fisayo. How do you cope with reading, particularly about your education? My mommy. So maybe as she will write notes. Èmi náà wá padà sí secondary school. Àjọ wá padà sí school ni. Because at times mi bá wà ní Fisayo ó reason ju age ẹ lọ, ó máa ṣọ́ ju age ẹ lọ because what she carries ó ti pọ̀ ju nǹkan tó ju age ẹ lọ. So àjọ ní agreement mo ṣe máa ṣe fún àwọn ọmọ mi nìyẹn. Okay. Even if you need something from me èmi máa béèrè pé give and take láyé gbà bẹ́ẹ̀ kí ni wọ́n máa fún mi padà. So ìgbà tó wá di pé àṣẹ to the extent ilé tó yẹ pé ó di threat tábà ní ṣe nǹkan báyìí tí ò bá ṣe you are not going to act again. ó máa sáré lọ ṣe ìkan ẹni so man if you want me to support you dáadáa ká continue bọ́n ṣe ń ṣe yìí ìkan ò gbọ́dọ̀ affect kan. That's right. If you can carry ìwọ tó kò gbọ́ Yorùbá kò mọ̀ bó ṣe sọ Yorùbá tẹ́lẹ̀ o kò in fact kẹ́ máa sọ Yorùbá kẹ́ máa fi bu kò mọ̀ so ó fúnra ra ẹ̀ bring ara ẹ̀ tó yẹ pé òun ti dẹni tó lè ka Yorùbá if you can carry script you can carry ọ̀fọ̀ tó ń gbé fún yàn tí ìyá rẹ̀ gan ò gbọ́ rí tó dẹ̀ ń carry ẹ̀ you must carry your book too little period tá a bá ti níyẹn gbogbo torí ó wá di pàpà náà wá set ara wa wọ́n wá ṣe timetable ẹ̀ ní school from Thursday ló máa ń free torí art class ló wà ẹni iṣẹ́ tá a bá fẹ́ gbàgbà ẹ̀ tí tó fi kúrò ní school most directors knows pé from Thursday to Sunday ni máa ń ṣe so extra lesson we do then èmi náà gbogbo note tó ń bá kọ èmi máa bá tukọ̀ a máa gba note in school
tó bá ṣe ń kọ́ èmi náà máa kọ́ tó bá ṣe ń kà. And I have friends that really friends àwọn friends ẹ̀dẹ̀ wà supportive wọ́n ti bá kọ́ note wọ́n ti bá ṣe gbẹ̀ so a máa jọ kà gbogbo extra lesson I pay for extra lesson so tí bá jí pé you are starting exam tomorrow ṣé o ti kàwé tó bá ní I'm tired next location ṣé kí n dáwó padà lọ. ṣe o pé èmi ti fi yẹn so ó máa balance ẹ̀ ní in fact àwọn ṣèdè wà location bọ̀dá òkìkẹ́ fúlàní bó ṣe ń kúrò lórí tó bá ti parí sí nǹkan a tún sáré sí ìwé ẹ̀ ìyá bèbí má pa ọmọ yìí mo ní díì ìtajọ ní pé ìkan ò ní díkan lọ́wọ́ and it's a deal and to God be the glory àti wàhẹ́kẹ́ àti nẹ́kọ̀ ẹ̀ once. Wow. So she's done with secondary school now and she made all her results. And to God be the glory, she just got admission to Licity University. Oh, congratulations. I should congratulate you, ma. Thank you. Well done. Well done. Thank you, ma. So, ní time wo lẹ wá decide pé ẹ máa ṣiṣẹ́ yín because mo mọ̀ pé ẹ ṣiṣẹ́ hotel mọ́. I'm going like this. So, but that one is another phase. So, 20 is around that 2021 so mo ti wá ní issue ní office so ṣe pé bóyá èmi gan wá ṣiṣẹ́ mọ́ mi ṣe àti ẹ̀ mọ́ tó wá ti pé ẹ mọ̀ pé period tèmi ń fi sí torí school period táwa peak period wa ní weekend lọ́jà hotel weekend náà ní ọjà pé kí ló wá di pé tá bá fi week or 2 weeks ṣiṣẹ́ àní tó fi 2 weeks ṣiṣẹ́ so àwọn tí rí bí pé àbákọ yá akọ ọmọ yìí ti ń pọ̀ ju adẹ̀fẹ́ máa lu ọmọ ẹ̀ ó dẹ̀ máa ní kò sáyè máa bẹ̀rẹ̀ sí arrange ẹ̀ so ó ti wá ń di pé àwọn ọ̀gá mi ti ń ranjú everybody tí wò pé mò ń fiṣẹ́ sílẹ̀ mò ń lọ then àwọn actors tó máa ń wá sọ́dọ̀ mi ṣe pé wọ́n ní mo ti ń fún wọn ní torí pé mo ti já ara wọn so mo ti ń fún wọn ní àwọn benefits yẹn ti ń pọ̀ jù ẹ̀mọ̀ wọn á tún jẹ́ bí lóò ṣe gbẹ̀ máa ṣáà máa cover up everything so mo ti wá rí traces pé ọ̀gá mi ti ń kanra mọ́ mi ó ti ń kanra mọ́ mi so there was a day mo gbé Fisayo lọ ṣẹ́ ní island lọ́dọ̀ lọ́lọ́ àdán kí lórúkọ àǹtí Adako so ó dà pé originator ló direct iṣẹ́ yẹn ó dà pé ó lọ cinema ń gbà yẹn so that day mo ṣe wá mú lọ bẹ̀ kò ṣe sí ìtò pọ̀ náà mo ṣáà ń kánjú pé we have to go back wọ́n ní ó máa wá ní ta ló mu wá ó wá ní my mom ó máa wá ní kó lọ pè mí wá ó máa wá bá mi ó lè má rántí mọ́ báyìí ó ní God bless you pé tóun bá ti rí ẹni kid actor tó jẹ́ parent ẹ̀ ló mu wá inú òun máa ń dùn the woman now says something ó lè má rántí pé kí má jẹ́ kó sún mi o pé it got to a stage màá fẹ́ get tired pé I should not do pé because potential wà lára ọmọ yìí o pé kí má dé hand over ọmọ mi fún anybody pé tí mi bá ti ráyè kò ṣe tí bá ti ráyè ni kò ṣe so mo á di ọ̀rọ̀ yẹn mú so ìgbà tí mo àwọn example ọjọ́ tí mo ní wọ́n gbé sí mọ́tò wá tí I wasn't happy mo á di lóòótọ́ tó bá ti pè fún location tí bá ti pé mi ò ráyè aṣá manage títí ìgbà tó wá di pé office náà pressure ti wá ń pọ̀ mo ti wá ń fi kan affect kan and now I have a friend ó wá ní ọ̀nà fẹ́ kó dá dúró kí wọn náà wà kó dá dúró on your own èmi ń jà sí oko olóko pé èló ni salary tí mò ń gbà ń bẹ̀ yẹn àti nǹkan tí mo máa gbà lọ pé doors tiẹ̀ ní pé ìbá doors tó ti open gan pé mo scholarship àmì nǹkan ọ̀rẹ́ mi yẹn ó wà Ìbàdàn kíkẹ́ lọ́mọ ọmọ jòwó pé wọ́n lè máa insult ẹ lójoojúmọ́ lórí kó máa ṣá try kó fẹ́ para ẹni pé owó yìí náà pé kọ́kọ́ gbójú kúrò lówó mú ọmọ ẹ see this one as as your own business business oní business ló ṣe private hotel ló bá ṣiṣẹ́ náà tí stress bá ti pọ̀ jù anyway tí bá wà mo gbọ́dọ̀ dé mo máa take risk máa ṣá máa sáré bọ̀ lọ́fíìsì ó wá ní kí n lọ rò dáadáa mo ṣe resign yẹn so I took that bold step I resigned wọ́n á bẹ̀rẹ̀ sí í kópa ṣáàtajà pẹ́pẹ́ pa àwọn nǹkan tí mo lè ṣe bẹ́ẹ̀ it was not the same. That mo wọ depression kì í ṣe pé kí ni mo wọ directly gan ni. Wow. Things èmi ò wá ìgbà ẹ̀gbọ́n mo tó mọ̀ pé iṣẹ́ tí mò ń ṣe látọjọ́ ẹ̀gan ni ò jẹ́ ní feeling so many things. I was telling someone I said everybody because tẹ bá bèèrè lọ àwọn ọmọ mi from time mo jọ ẹni tó máa ń pa pains mọ́ra nínú gbogbo àwọn ọmọ tí ìyá mi bí tí nǹkan bá ń ṣe mí in fact and it may be because of the training I had because iṣẹ́ hotel business tí mò ń ṣe my boss will say kó lu ẹ wá láti ilé tó bá ti dé ẹnu gate office drop problem yẹn take another smiling face
as an hotelier rẹ́rìn pẹ̀lú guest tó bá tún lọlé problem ẹ̀ tó gbé kàn yẹn lọ gbé ń bẹ̀ so kíní ẹ̀ ti wà lórí mi so kò sí nǹkan tó lè máa mo lè sunkún mọ́jú kí jí láàárọ̀ kì í ṣe TikTok kẹrò pé all is well so that is my kíní situation so mo wá bẹ̀rẹ̀ kíní ẹ̀ wá hàn so many times má sọ fún ọ̀rẹ́ mi ní ibi iṣẹ́ tí mò ń ṣe mi ò gba sálárì mi lódìdí rí o IOU ni ó ti máa ń tán because as God will have it látìgbà tí Ọlọ́run ti gbé mi àti bàbá wọn pamọ́ lóríkàkú ti lọ pé kẹ́mi wá bí ọ lè gùn fúnra wọn mo ní this thing has been on me pé mi nìkan máa ní báwo mo ṣe fẹ́ ṣe ọ̀rẹ́ mi ní ẹ̀ẹ̀kan lèèyàn ń kú pé kí take risk dey take ẹ̀ wá di pé àyè ibi tá a ti máa ń yáwó kò yọ àyè àwọn tó ń ṣàánú wa tá fún wa nígbà tip kò yọ àwọn lóun ta ti yá sílẹ̀ ẹ gbọ́dọ̀ san gbèsè wà ń bẹ̀ lọ́tún lọ́sì aṣáàbẹ̀rẹ̀ mo ṣáà ń gbọ́ ọmọ kiri tí bá ṣiṣẹ́ ẹ tí bá ríyàn pè mí fálágà máa lọ ṣe tí bá ríyàn pè mí àwọn nǹkan tá a tó ń tà ìta bá pa àjò ẹ ó wà lọ́bọ́ sí time tí my son ó fẹ́ ṣe WAEC òun náà ó ṣe everything owó wọn ní school wọn tó bá dẹ̀ fẹ́ ṣe exam ẹ̀ pé òun nìkan ló kù tí mò ń san owó school ẹ̀ wọ́n ti tẹ́lẹ̀ ti kúrò mo wá jẹ gbèsè àjọ gbogbo everything ọ̀tá mi ṣẹ̀sìn mo ṣẹ̀sìn gan-an èyí ìnìbá jẹ́ wọn bá máa ṣe remembrance ọ̀tá mi lẹ́nu torí I attempted suicide bẹ́ẹ̀ ni that particular day after Abebi. Yes, that particular day. December 2021. So many things happened. Yeah. 2022 was hell. Everything was like, we just thank God, I'm alive. That particular day, I and my brother went to church. Drama practice. Yeah, it was Saturday that day, so we went for drama practice. And all of a sudden, I started having this strange feeling. I just saw mommy's text, come home now. I called you, we have to go. And our church is not far today also. We ran, we got home. We already saw air freshener, sniper on the floor. And then mom was like, I'm so sorry. Like she said, what are you saying? That day, Ọlọ́run fi hàn kẹ́mi ni. Àti mo ti oríṣiríṣi mo gba insult kan lọ́jọ́ yẹn gangan. Insult yẹn pọ̀ tí ń ṣe ẹni tí mo ń ṣe fún ló sọ̀rọ̀ sí mi lórí nǹkan tí ò tó nǹkan tí mo ti mo wá rò pé ṣé màá ṣe máa kó palẹ̀lẹ̀ mi mo wá ṣe ẹ̀sìn tó tó yìí but I have 2 sisters ọ̀rẹ́ mi tí mo ń sọ yẹn mi mọ̀ bíi pé kán ṣáà máa pèèyàn ṣáà ni pípé yẹn wá pọ̀ mo fi fóònù mi silent sí wọn ṣáà ó wá gbọ́kadà bíi pé kí ló ṣẹlẹ̀ zan usual báwo mo ṣe máa pe búkì tí ò ní gbé kọ̀ ó wá gbé ọ̀kadà ó ló lọ pè wọ́n pé I'm calling your mommy kò gbé kọ̀ àti one other girl tó lọ pẹ́ tí kèní máa ń pè òun náà wá lẹ́kọ̀ọ́ làwọn ṣe wá ń sáré bọ̀ pé kí ló dé tí mọ́mí ò gbé kọ̀ náà rí pé mo ti gbogbo ilẹ̀kùn nulẹ̀. And the window I started eating the window mommy open the door. àgbà tí ma fi sílẹ̀kùn àtọ̀rẹ́ mi àti àwọn gbogbo wọn ti ìyẹn ti gbọ́kadà wá láti ilé tiẹ̀ wọ́n ní kí ló ṣe mú ló sún mi bẹ́ẹ̀ nǹkan tó dẹ̀ jẹ́ kọ́rẹ́ mi yẹn fura ni pé mo kàn send message pé wo message lágbájá send sí mi ó dẹ̀ mọ́ lóun ti mọ̀ pé message yẹn máa hit mi lòun ṣe ń sáré bọ̀ láti ibi tó ń wà títí tí ó ṣàwà sọ̀rọ̀ ó wá sọ statement kan lọ́jọ́ yẹn pé òun sọ pé níjọ́ ẹ̀ ní pé gbogbo mo ní pẹ̀lú gbogbo mo ní mo ṣiṣẹ́ fún mo ní látìgbà tí mo ti kéré mi ò ṣọ̀lẹ pé kò sí iṣẹ́ tí mi lè ṣe bẹ́ẹ̀ tí ó lì tì ní pé mi lè ṣàṣẹ́wó torí pé mo fẹ́ ṣe nǹkan láyé mi mo ní ṣé mi ló wá yẹ kó di báyìí ó ní gbogbo nǹkan tó ṣe torí àwọn ọmọ ni wọ́n wá sọ statement kan pé tí ò bá láyọ̀ lórí tó bá níjọ́ ẹ̀ maybe lára ọkùnrin pé ò lọ́kọ pé kinní kan tí o expect pé àwọn èèyàn máa ṣe tí wọ́n ṣe fún ẹ bó ṣe ń ṣe fún wọn but if your joy tó bá rí joy lára àwọn ọmọ yẹn build on it má regret pé o resign sẹ́ẹ̀ mo ṣì wà lórí ẹ̀ á máa jẹun mo á ní ok mo ṣe wá ọjọ́ ẹ̀ mo ṣáà kú lọ mo á padà tẹ̀lé wọn lọ church pastor ṣáà tó preach over mo á give testimony láàrin ní 31st pé I would have died kìnnìkan pastor wá wá mi wá lé wọ́n ṣáà sọ pé èmi wọ́ọ̀kà kìnnìkan mo ní tí nǹkan bá dé level kan so láti ìgbà yẹn la ṣáà ṣe bẹ̀rẹ̀ sí kó pa ó wá di one day à ń bọ̀ láti because ìgbà tó mọ mi wọ school mo ta mọ́tò mi to pay for school fees and owó lé due ṣe gbogbo and some other things èló làbẹ̀bí dẹ̀ ṣì ń gbà wọn ò tí bẹ̀rẹ̀ sí fi owó lówó tó wà òkè ìbá táǹtà ní nǹkan táǹtà la fi ń jẹun ṣe gbogbo so àwọn ń bọ̀
òjò wa ń rọ̀ mọ́tò wa bàjẹ́ sí ògèrè mo wá bú sẹ́kùn máa ní Àbẹ̀bí what do you want us to do wọ́n ní mi gbọ́dọ̀ jẹ́ kéèyàn máa kí máa hand over fún anybody mi ìdẹ̀ ṣiṣẹ́ àdẹ̀ ló wà àdẹ̀ ṣe gbẹ kí ló wá fẹ́ kí n ṣe báyìí ó ní okay I will not act again maybe you should go and look for a job you will not act again kí lọ look for a job kí ní ẹ̀kọ́ sọ mo kọ̀ owó èjì mi over 45 years then kí wàá máa ṣe máa tún sọ pé màá ṣètò lọ máa wáṣẹ́ máa ṣe gbẹ kí ní ẹ̀kọ́ tún ring létí mi pé sórí mi pé ṣáà mo ní Fisayo ó ní ẹ̀ àti kìsẹ̀ bodò kígbe òtútù mọ́ no going back a máa rọ̀ fún ẹ lọ́bẹ̀ so títí ìgbà tó ṣàparí tó ṣe wáyé tó ṣe gbẹ máa wò pé dà pé a máa rìn sékò ju Ìbàdàn tó lọ bẹ́ẹ̀ mi ṣe wá move sékò ní pé ká ṣáà lọ gbàbí kékeré kan ìgbà iná owó létí dì wọ́n ti fún wa notice ṣe gbẹ ṣáà jẹ́ ká máa kóra wa bọ̀ ní Ìbàdàn lẹ́kọ̀ọ́ bá ṣáà ṣe bẹ̀ sí so bá ṣáà ṣe ń bá lọ́dún díẹ̀ nìyẹn so láti gbà yẹn sísìn kí lẹ wá lè sọ. Glory be to God. Things keep improving on. So ṣe feel pé ẹ make right decision at the end of the day. mo ṣe sọ lẹ́kọ̀ọ́ pé Abebi is one of the best things tó ṣẹlẹ̀ sí mi inú mi wá dùn pé mo make best decision I'm not okay o I'm still a bit mo jẹ́ ọ̀kan tó pé at least nǹkan tí lẹ́kùn tábẹ̀bí ti ṣí fún mi ì lè rọra mi pé máa ṣe ara ẹ̀ nípa wá sí talk to be so I just thank God. Thank God. I'm so happy for everything. Thank Because you. ẹni tó bá ti wà contented bí mo ṣe wà mi ò lójú kòkòrò nǹkan ní kan wọ̀ mí lójú nǹkan tí bá ti ní tèmi ni so ló keep wa going ìgbà yẹn tó máa ń lọ tá a máa ń rìn lọ títí tó máa fà láṣọ jáwọ́ ṣe tán ìgbà tá a kọ́ dẹ́kọ̀ Yínká Solomon ó láti fún wa ní mọ́tò kan pé kì í ṣe máa fi gbé Àbẹ̀bí kiri pé wọ́n ti ń fà láṣọ jù ní pé kíní so ara wọn rí people tọ́lọ́run rán sí mi lẹ́kọ̀ọ́ tínú mi dùn pé mo wà lẹ́kọ̀ọ́ nìyẹn ara wọn ni Ayọ̀láyà ara wọn náà lẹ́yìn náà. Olúwa ṣeun. So I thank God. I'm so happy. Títí tá fi mú lọ díẹ̀. Débi tell us kí ni ó ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀yin àti dáàdi wọn. Dáàdi wọn dá. Ó wà lára kan tí mi ṣe grant interview. Mo máa avoid interview gan because ṣe rí mo ṣe wáyé ọjà tí ọmọ bá ti wọ̀ òkúta ti wọ̀. So conclusion mi lórí ọ̀rọ̀ èmi àti dáàdi Àbẹ̀bí ni pé mo sọ lẹ́ẹ̀kan pé Ọlọ́run gbé wa pamọ́ ká lè lẹ́mìí gígùn ká dẹ̀ lè jọ jẹun mọ́ so it's been almost the journey is in fact this year ló máa officially kí n sọ pé I divorce o I still remain Mrs. Amodemaja. Still married. Yes, in as much I have my wedding certificate and everything so whatever tí dáàdi wọn ṣe èèyàn tí ò bá ní present ò lè ní past so I don't have S torí mi ti remarry until I have my own bóyá mo remarry ni màá tó ṣe sọ pé my S so he still remain my baba àwọn ọmọ mi is never my S so Daddy Abebi, this is the first time I've been saying it, is a very caring and kind person. Mi ò lè parọ́ mọ́. I must say the truth. Yes, mo máa sọ lójú yìí náà. Yes. Mo máa sọ always tó máa ń ṣe màá ní bàbá yín dáa, bàbá yín neat, bàbá yín ṣe báyìí. Ìkọ̀kọ̀ tó bàbá yín jẹ́ mi ní fẹ́ kó wọnú ayé yín. So ó lágídí, ó dẹ̀ stubborn. To ẹ mọ̀ kí wọ́n stubborn to the extent kó máa ní pé olùbáwí rèé. Gbogbo nǹkan tí ọkùnrin àti obìnrin tí wọ́n máa fi ń fẹ́ràn ara wọn ni dáàdi wọn ní. He is a person you will like, téèyàn máa like láti meet. Báwo àbí báyìí dáàdi wọn máa wọnúlé tá máa fi rojọ́ tá a ṣe kò ní jáde ó máa ń tijú gan. But violence ló separate wa. Tó bá ti bínú gbàgbàs. So there was a day tó ṣáà sọ pé màá kọ́lé àrùn sí ẹ lára tí bá kọ́lé àrùn sí ẹ lára ìgbà ni wàá mọ̀ má dẹ̀ lọ. Ẹ̀nà tí bá máa fi ẹ́ lẹ̀ wá bó ẹ kó ṣaṣẹ́wó fi tọ́jú àwọn ọmọ bó ẹ kó jìyà kó. So mo wá ọ̀rọ̀ yẹn wá ṣáà ring lórí mi. So 2000 ó lò máa kọ́lé àrùn sí mi lára, he said it. So ebi mo ṣe máa sọ kọ̀kọ́ fáwọn ọmọ mi pé dẹ́ẹ̀ náà bóyá tó ipa ṣètò kéré àwọn kọ̀kọ́ wà tó jẹ́ mistake tèmi tí mi manage well o. I used to say it in my church tó máa ń ṣe good men tó máa ń sọ̀rọ̀ pé kí ni I'm not ashamed of my mi ò ń tijú láti sọ pé I'm a single mother. But my husband my baba mommy ó ní fault tẹ̀ èmi náà ní fault tèmi which we will have managed well but mo wá sọ pé ó fi sọ́dọ̀ tẹ̀ in the sense that everything about ọkùnrin ni mo lè manage violence yẹn ni mi ò lè manage
kí má lọ kú I get. tínú bá ti bí inú gbogbo ẹ̀ mo sọ́nsìn tó bá wà nílùú ẹ̀ tó gbọ́ mi ọkùnrin téèyàn fi tọrọ ọkùnrin ni ṣùgbọ́n ó ti wà too violence jù. Lílò. So ó jẹ́ àṣẹ àkọ́kọ́ lọ ní 2012 ó kọ́ lọ for like 9 months Èkó ló wà ń gbà ẹ̀ ọ́ Èkó mo wà ń bàdàn ó kọ́ lọ bẹ́ẹ̀ àtúparí ẹ̀ ó tún padà wá àtúnṣẹ́tù but since then ni èmi ti prepare mind mi sílẹ̀ pé a máa lọ oníkàkú máa lọ. Ní after 9 months tó ti lọ yẹn because mi ò believe pé ó lè dájú yẹn bẹ́ẹ̀. So àtìgbà ilẹ̀ mi ti ń prepare mind mi sílẹ̀ pé màá lọ tó padà wá àtúnṣe wúruwúru gbà tó wá di 2014 ló wà lọ finally. So since that 2012 lèmi ti believe pé mo single. So over 10 years officially ló ti lọ báyìí. Finally ọjọ́ yẹn ó fa nǹkan kékeré ló fàjà o ẹ má jẹ́ sọ torí status ọmọ yín but I thank God àwọn kan tó fàjà ń gbà yẹn Ọlọ́run ṣe ẹ mọ̀ that's why I said anybody ilé ayé ẹjọ́ máa understand ara yín tí owó náà ṣe pàtàkì nínú a relationship or so whatever. So bó ṣe lọ ní I'm going that day bó ṣe bẹ̀rẹ̀ wàhálà yẹn mind mi sọ mi pé tọmọkùnrin bá lù mí máa kú. My mind was telling me pé wàá kú because ó ti wá di pé tó bá ti ń bọ̀ lé ẹ̀mí mi máa wá ti ga pé àtúmọ̀ kó tá máa ṣe léni o tó máa di wàhálà o. So dáadé bó ṣe ń fa wàhálà yẹn tó ń rojọ́ tó ń ṣègbè mo kọ́ lọ́ọ̀kẹ́ ara mi mọ́ eléyìí jáde ó dẹ̀ ṣe kẹ́rẹ́ shut daddy are you a parrot you talk too much why are you shouting on my mommy ó wá dákẹ́ ó wá calm down fún ní torí máa ń pè ní màámi ó ní màámi ò lè understand ìyá ìbùkún nìkan mo á dákẹ́ so bó ṣe wá di pé ó ti di pé inú yẹn ru sí gan mo kàn sílẹ̀kùn kitchen mo kàn bọ́ síta ni mo kàn ṣe àwọn òṣìṣẹ́ sáà mo kàn bọ́ta mo kàn sá kúrò nílé mo á sá lọ ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi ó wá dá wà lé for 2-3 days mi wá lọ so mo á fẹ́ máa mọ wá school ó wá lọ sí school àwọn ọmọ school àwọn ọmọ ọ̀dẹ̀ jìnnà sílé mi ó wá dúró síbẹ̀ wọ́n ní woman yẹn ni ó ń bá òun sọ̀rọ̀ ó ní the prayer the woman ó kàn bó ṣe bá woman yẹn sọ̀rọ̀ woman yẹn text me don't mama ọmọ wá school lẹ́ni your husband is here don't come because mood tó wà ó lè misbehave bí woman yẹn ṣe send message mo kàn tán padà nípa àwọn ọmọ we are not going to school why mo ń lọ bí kan mo ṣáà lọ sí ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi àṣà wà ń bẹ̀ mo ṣáà pé woman can I come don't come he's still around so ìgbà tó wà wá ní ó ti ń lọ lèmi wá ń bọ̀ máa ní kí sáré wálé wá mú kọ́kọ́ gbé báìkì kọjá lẹ́gbẹ̀ẹ́ mi ni ó kọ́ ni ìwọ bó ṣe ń bọ̀ ọjọ́ ẹni mo ti rò pé marriage tán báwọn ọmọ ṣe rí ní ọ̀kan lórí báìkì Ayọ̀mídé gba báyìí ilé gba báyìí ó kù jẹ́ kí ilé kó sẹ́nu ọ̀kadà ẹ̀rù bá wọn pé daddy is coming daddy mo ní ayé ọ̀tá mi ti bàjẹ́ pé ó wá di pé àwọn ọmọ orí bàbá wọn gan ẹ̀rù bá wọn pé mú dẹ ó wá ní kí ni mi ò fọwọ́ mi kàn ẹ́ I'm going and I'm going for good. lórí bike. Ben ó ní I'm going for good. Máa lọ woman kan wà bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn woman kan ní go away kíní kan woman ṣáà sọ̀rọ̀ sí pé kó fi mí lẹ̀ ó ṣáà pariwo ó ṣáà lọ. So èmi bí lè pé a tún lọ a tún padà èmi kọ́ la ti ń bínú tá máa lọ tá máa padà like play bá ṣe bẹ̀rẹ̀ sí ń kópa. Ilé tajọ́ ń gbé yẹn náà ni mo wà for like 5 good years I didn't leave the house. You didn't come back. And he did not come back. He did not come back until he came 2017. Was it 2017? Yes. He came 2017. Ó kọ́ pè mí. Ó fẹ́ ìgbà ọmọ mi was secondary school. Then Ayo was in primary 2. Abebi was in nursery 2. Nígbà tó lọ finally. So wá ní ó ṣáà wá ó ṣáà gbé wọn lọ. Abebi was in nursery 2. Ayomide was in primary 2 when he left. So ó ṣáà lọ ó ṣáà wá gbé wọn ó ṣe gbẹ ó lóun gbé wọn lọ Shoprite ó gbé wọn lọ padà dé ó ṣe gbẹ mo láyọ̀ gé ní secondary ó ti wọ secondary school ó ṣáà ní òun lówó tó ní rè ó ṣáà fún mi mo yà thank you since that 2017 for that 2 hours tó fi gbé wọn lọ Shoprite wọn ní dáàdi wọn till now. Ta ló gbé wọn lọ. dáàdi wọn wá ó lóun fẹ́ gbé wọn jáde after 3 years tó lọ. Why are you crying? Ọpẹ́ ni now. So ó ṣe wá dé ó ṣáà gbé wọn jáde for that day for 2 hours bó ṣe padà dé ó dẹ̀ dá wọn padà sílé ọjọ́ ìmọ̀ nínú you can't take them alone mo tẹ̀lé wọn lọ kó má di pé ó fẹ́ kọ́ mọ́ sànù fún mi so ó dẹ̀ lọ kó tó padà wá mọ́ up till now wọn fi ojú kan
Daddy wọn. Láti 2017. Lẹ́yìn tó lọ 2014. Ó padà wá 2017. 3 years after. Ó gbé wọn jáde for 2 hours. Ó dẹ̀ lọ. So still mi ṣì ń believe pé life goes on until ta gbọ́ pé wọ́n ṣe wedding. Bẹ́ẹ̀ wọ́n ṣe wedding wọ́n padà ṣe another white wedding engagement whatever. Wọ́n padà ṣe wọ́n dẹ̀ ni wọ́n ti travel out wọ́n ti wà ní US. He was in a party in US kò yẹ kí n sọ̀rọ̀ ibẹ̀ ẹni tó mọ̀ wá pọ̀ ló ń zoom video ló pè mí ní video call ló ń zoom ẹ̀ pé kí n wo is this not your husband is my husband lónìí kí wo ìyàwó tó fẹ́ o wọ́n ṣẹ̀ gbé wọlé sí wọ́n ti wọlé sí America o even church kan làwọn jọ ń lọ báyìí ẹni ẹ̀ ṣáà sọ gbẹ̀ fún mi pé báyìí náà wà o mi feel bad èèyàn kan ti bèrè question lọ́wọ́ mi nílé tí mo lọ ń jẹta pé báwo mo ti ṣe feel lọ́jọ́ tí mo gbọ́ pọ́kọ́ mi marry mo ní I was happy mo wà fulfilled torí pé kí ni already gbogbo ẹ̀ tí ìgbà ẹni mo tó mọ̀ finally pé it's gone mo ní ṣùgbọ́n mi ò gba divorce letter till tomorrow maybe tomorrow tó bá gbọ́ interview yìí wọ́n lè bá mi gbé wọ́n dẹ̀ ṣe registry àná registry so àwọn ẹni tó ń tún wá fẹ́ǹsì nǹkan wọ́n náà tún lọ àìmọ̀ ìmọ̀ bọ́n ṣe ṣe so many people stood up for me pé down opportunity fún mi láti fire back ṣe gbẹ nìkan I have a barrister friend very close friend of mine wọ́n ní mi nígbà wọn náírà lọ́wọ́ ẹ̀ anything tó bá ti fẹ́ kí n ṣe wọ́n máa write American embassy wọ́n máa ṣe gbẹ pé they will do it only bet you have a boy and a girl tó bá dọjọ́ iwájú tó bá ní anything tó bá fire bóyá wọ́n dá padà bọ́n ṣe anything á sọ fáwọn ọmọ pé òun lọ struggle torí tiwọn ìyá yín ló bà ayé mi jẹ́ bó dẹ̀ ṣe sọ̀rọ̀ ẹ̀ mo ní mo hands up mo ní and from láti ilẹ̀ náà ni mo ti sọ pé tí bá kí n bímọ àfùsílẹ̀ ọkọ bí kọ̀ọ̀kan ṣẹlẹ̀ mi ilé tọkọ mi ilé ṣe anything mọ́ máa sọ̀rọ̀ yẹn bí pé ẹ remarry ẹ lè ṣe kí ni. pé mi ready àti remarry máa sọ́tọ̀ ìpè ọmọ mi ni màá face kò sílẹ̀ tó kàn mí mo kàn ní alihamdulilayi pé kàn fi wọ́n sílẹ̀ pọ̀ náà. no you can remarry o. tí bá máa ìgbà tó there was a day tí mo fi change mind mi lórí pé mo fẹ́ bímọ àbí mo fẹ́ remarry àbí nǹkan wọ́n sì kéré mo á ṣe yẹ̀yẹ́ pé mo tẹ̀ fẹ́ bímọ mo lose oyún kan fún domestic violence o. ẹ̀mọ̀ wọn ọkọ wọn wálé wọn tẹ̀ tí jẹ́ kí n sọ fún wọn pé mo lọ ṣe test ìjà tún ṣẹlẹ̀ ni mo rí blood so yẹn ti lọ so ọjọ́ àwọn àṣeyẹyẹ mania àbẹ̀bí ṣáà ń ṣe bíi baby mania ó máa gbàbúrò pé mo tẹ̀ fẹ́ bímọ gan pé ó tẹ̀ omi kí n bímọ my son now said mọ́mì dúró náà sọ́là náà pẹ́ fẹ́ bímọ mo ní tẹ́ bá wá bímọ yẹn ṣé kí ni sọ́ọ̀nì ọmọ yẹn. ó máa jẹ́. ó ní bàbá ẹni tí bá bí fún náà ni ó máa jórúkọ ó ní our friends will now be mocking us we will be bearing among them aja your daughter or your son will now be bearing another name mọ́mì no pé kì í ṣe ìjórúkọ ẹni yẹn ọmọ tí bá bí yẹn sí orúkọ bàbá àwọn so akọ̀fọ̀rọ̀ yẹn ṣeré but ọ̀rọ̀ yẹn wá sticks lórí pé psychologically kìíní ó máa affect àwọn ọmọ yìí so bí mo ṣe zero mind mi hàn pé bóyá mo fẹ́ lọ marry àbí mo fẹ́ bímọ so mo dẹ̀ sọ pé in as much tó yẹ pé wọn mi ò gba divorce letter náà ó lẹ́ni tí mo fẹ́ á bèrè pé ṣo ti divorce officially pé so kò sí gbèsè tí mo fẹ́ gbé let me just face my gbogbo àwọn relationship tí mo try láti ṣe náà mi ì lè dálé onílérù bóyá tí bá fẹ́ àwọn ọkọ ń sìn ẹ̀ tó ti marry náà ni àbí nǹkan èmi náà nǹkan tí mi ò fẹ́ mi lè dálé onílérù mi ní ṣe gbẹ̀ pé àfi tó bá yẹ pé ẹni tí ò ní sọ pé wá bímọ o wá ṣe o ká kànjọ máa tọ́jú ara wa kọ́ náà fà pé so mo ṣe zero mind mi. ẹ lè fẹ́ single person èèyàn tí ò níyàwó ńlé abẹ́ni tó ti divorce abẹ́ni tó ti ìyàwó wọn ò sí mọ́ ẹ lè fẹ́ yàn. bóyá tọ́nà bá kọ́ bẹ́ẹ̀ ẹ wọ́n part times èèyàn máa ń gba nǹkan àsìkádàrà tọ́nà bá ní àyè yẹn ṣì yọ. If you remember, there was a story you told me that tíyàn kan bá wá látọ̀run á gbé ọmọ àfitẹ́lẹ̀. Yes, that was the time a ṣe yẹ̀yẹ́ nǹkan tí mo á ṣe a ṣe good men program so èmi mo ń teach lọ́jọ́ yẹn mo á sọ fún wọn pé obìnrin oríṣiríṣi mẹ́ta ló wà láyé ẹ mọ̀ pé àwọn kan máa ń bọ̀ látọ̀run wọ́n ti gbé ọkọ wọn fún wọn òun náà fi tẹ́ ìsàlẹ̀ bọ́ọ̀sì tán gbé bọ̀ so wọ́n kó ẹrù wọn lé wọ́n kó gbogbo nǹkan tó kù fashion everything wọn kó lé so bí jìjàjàjàjà kò lè gbé ọkọ. kúrò ń bẹ ìsàlẹ̀ bọ́ọ̀sì lọ́kọ wa. so àwọn kan wà àárín ló wà
yóò máa fi báyìí tá a fi gbé dọjọ́ alẹ́ sẹ́ẹ̀tì àwọn kan dẹ̀ wá. òkè ló wà. òkè bóyá àgbà tá a lọ náà ní búkì òun àti ìrántí gbọ́kọ tí mo jù sọ. ó lè bọ́. tó fẹ́ lọ tó dẹ̀ wà nísàlẹ̀ báàgì ẹ̀jẹ̀ kúkú. atẹ́gùn fẹ́ lọ. sẹ́yìn mo ṣe sọ̀rọ̀ yẹn láì ní ṣọ́ọ̀ṣì ẹ̀rí mo ní kò ní wọ́n mi sí sámọ́ni máa jákèlè ẹ̀rọ lọ́bẹ̀. so gbogbo kí nìyẹn lèmi fi máa ń console lára mi. Just of reason my daddy I love my daddy. So just of reason daddy mi wá bá mi sọ̀rọ̀ kan pé daddy mi ní àwọn máa ń wá àwọn ò rí kí I can boldly say it táwọn ọmọ mi fi gbọ́n. wọn kò sọkùnrin kan wọn ò jí kan báyọ̀ kan tí mo serve oúnjẹ síwájú ẹ̀pọ̀ ọkùnrin pé ó wá mi wálé. Never. Not that I don't have friend mi ò fẹ́ so that tó bá dọjọ́ wọn lò pé àbí ìwà tí mọ́mí wọn wù tí daddy wọn fi lọ nìyẹn. So that popsi mi ti wá observe wọn á pè mí pé o ní plan ṣe o move on ni mi ò dé bíríkì tẹ èèyàn kan kó lọ́ọ̀rẹ́ ẹ̀ ní kó introduce ẹ̀ sí mi o ṣe kankan mo á pe daddy mo ní daddy ó ní ẹ̀ mo ní Ayọ̀mídé rẹ̀ ó ní ẹ̀ Ayọ̀mí Fisayo rẹ̀ ó ní ẹ̀ mo ní kí lélẹ̀ ó ní ọkùnrin eléyìí obìnrin ó ní ẹ̀ mo ní daddy mi lágbà ẹ ti pẹ́ẹ́lẹ̀ ayé ṣé ìkẹta ọmọ wà ní daddy mi ní ọ̀rọ̀ yẹn wá ìta wọn mo ní daddy kò sí kẹta ọmọ dẹ́kẹ́ wá wà ń bí kí wá ní ẹni tí mo ṣẹ̀ṣẹ̀ ń fẹ́ rèé o káwọn ọmọ máa jí kan máa mo ní then number 2 tí mo ti wá gbé lọ́wọ́ bólọ́kọ tí mo fẹ́ ń ṣe attention ló máa fẹ́ bẹ̀ gbogbo attention mi ti wà lọ́dọ̀ àwọn ọmọ to balance it kò tí ì yé mi so daddy wa wo mi títí tí wọ́n á dákẹ́ wọ́n ní wọ́n wá sọ̀rọ̀ lọ bí wọ́n rí pọ́rọ̀ yẹn touch mi lọ́jọ́ yẹn wọ́n wá sọ̀rọ̀ lọ bẹ̀ mọ́ pé àwọn fẹ́ kó tó máa hot so just of reason daddy mi wá ní àwọn fẹ́ kí n ṣe nǹkan kan fún àwọn mo ní what do you want wọ́n náà fẹ́ kí n forgive bàbá àwọn ọmọ yẹn wọ́n náà wọ́n ní kí a lè fẹ́ ra mọ́ mo ní mo mọ̀ mo ní mi ò fi sọ́kàn from time mo ní Ọlọ́run bá gbọ́ èmi ti accept pé kádàrá bọ́nà ṣe fẹ́ kí ìrìn àjò mi ni wọ́n ní reason ni pé ìyẹn ni mo ṣe lo language pé Ọlọ́run gbé wa pamọ́ fúnra ó ní bóyá ìrìn àjò Abebi ni marriage ṣe dàrú pé mi mọ̀ my daddy said níyì táwọn ọmọ tábàjọ wà kò lè gbà kí n ṣe èmi kò lè gbà kémi gan ṣe fíìmù débi tábẹ̀bí á ti ṣe fíìmù pé bóyá kádàrá tọmọdé ti mú wá pé òun fẹ́ máa ṣe fíìmù òun fẹ́ ṣe gbẹ ní gbogbo ẹ̀ káyè yẹn lè wà ní marriage wọ́n ní so because of that kí overlook ìkọ̀ tí dáàdì wọn bá yẹ gbogbo àtàwọn sọ̀rọ̀ pé àwọn ọkùnrin àwa kágbádá sọ̀rọ̀ mo ní tọ̀dọ̀ tèmi gan èmi máa tó bá design ẹ̀ tẹ́lẹ̀ kí nìyẹn máa ń dùn mí ó ti wá fẹ́ di hypertension fún mi pé mo dẹni táwọn èèyàn fi ń ṣe yẹ̀yẹ́ kiri stigmatization gbogbo oríṣiríṣi màá yáwó ń bí màá jẹ gbèsè jáwọ́ ṣe táì mo gba lóǹtàn pín orúkọ mi kiri o nígbà táyọ̀mídé wọ school táwọn èèyàn bẹ̀rẹ̀ sí fi mí ṣẹ̀sìn mo ní so all those things ṣé tó bá dìgbà táwọn ọmọ yẹn bá wá fẹ́ máa ṣe oríire ń sìn bàbá wọn wá dáàdì mi dẹ̀ ní ẹ kò sí nǹkan tó wà ṣe sí mọ́mí mi ní yes wọn ò ní fi ṣe pé period táwọn jọ wà ó ṣe àná dáadáa pé kì í ṣe èèyàn tó máa pè lá pé ibi tó kù sí fún yẹn Ọlọ́run ló mọ reason tó fi rí bẹ́ẹ̀. So mo dẹ̀ ti àtìgbà ẹni mi ti gbé yẹn sọ máa ń mọ̀ pé bóyá ó máa kágbádá sọ máa ń gbẹ so he still remain their father. Of course. And èmi náà ṣì remain Mrs. Amodemaje. ṣé wọ́n wá ń pe àwọn ọmọ wọn rárá ṣọ́n. wọ́n pè wá ní 2020 was it year 2020 no 2021 wọ́n pè wá ní year 2021 gbà tábẹ̀bí fi jáde tí wọ́n pín fídíò ẹ̀ kiri a man sunset is like ọ̀nà kìnìkan so wọ́n pè mí ó dẹ̀ sọ àwọn kọ̀ọ̀kan lọ́jọ́ pé mo ṣe o tóun bá ní òun ò rí nǹkan tí mò ń ṣe irọ́ lòun pa o pé mo ṣe o mo kú tọ́jú wọn pé kí n túbọ̀ máa bóun mọ́nítọ̀ wọn kò dẹ̀ pé àdẹ̀gbọ́ voice wọn mọ́ since then bẹ̀tẹ̀ àwọn àbúrò ẹ̀ yes family àwọn àbúrò àwọn family dọ́là kan ṣe kan family wọn mò ń lọ tó bá pè mí of course I will go so àwọn grandfather wọn ń pè wá àwọn àbúrò ẹ̀ wọ́n máa pè wá tí ẹ bọ̀ pé àwọn kan ló bá mi bímọ mi lè gbé bùkátà lé wọn lọ́wọ́ so ìgbà tí Ayọ̀mídé wọ school mo lọ bá grandfather mo bá gbogbo wọn ìkan táwọn àbúrò ẹ̀ ní agbára láti ṣe fún wa ń gbà yẹn wọ́n ṣe and after them mi ò disturb wọn mọ́. ẹ kú iṣẹ́ ẹ jèrè wọn lágbára Ọlọ́run ẹ níṣẹ́ lásán lágbára Ọlọ́run. Nígbà tẹ́ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ẹ sọ which is being realistic òótọ́ ni pé ẹ̀yin ní ẹ̀bi tí àwọn náà ní ẹ̀bi tí wọn
àwọn kílẹ̀ yín rò pé ẹ̀bi títí yín so that irú wa àwọn tó ń bọ̀ lẹ́yìn wa fi kọ́gbọ́n bẹ̀ àní ṣe the same mistake. Ìgbà tí mo ti rí mọ̀ pé ẹ ṣe gan ma mo máa ń sọ even tí máa ń wà church tí mo ń teach àwọn obìnrin máa ń sọ pé ẹ̀yin obìnrin kì í sọ òótọ́ even pásítọ̀ mi náà ìyàwó ẹ̀ kò ní jẹ́wọ́ so èmi máa ń sọ pé ẹ̀bi tèmi ni pé mo ti rí pé ibi tí arákùnrin yìí kù sí nìyẹn dóònù àwọn pé mi náà ó yẹ kí n fi kún sùúrù mi sí ẹ to understand time tèmi wá imbibe style yẹn ó ti late. pé kẹ́ máa dákẹ́. kí n máa dákẹ́. sẹ́yìn máa ń bù wọn. tó bá sọ̀rọ̀ máa sọ̀rọ̀ tó ọ̀rọ̀ ní bàbá wọn ò dáa Daddy Abebi ọ̀rọ̀ ẹnu ẹ̀ ò dáa ara belebele ẹnu ẹ̀ yìí bàbá ó mú jẹ́ lára bàbá ẹ̀ ọ̀rọ̀ because ọ̀rọ̀ tó máa sọ sí yín bí pé kẹ́ lọ kú ni ẹ̀ mọ̀ ó jọ́kùnrin tó yẹ pé tó bá fẹ́ jà báyìí bó jẹ́nu lẹ́tí ọ fẹ́ fi jà á already bẹ́ẹ̀ tó wá lè ṣe tán kó tún dọ̀balẹ̀ kó tún ní má bínú mi inú ló bí mi bẹ́ẹ̀ táwọn inú bí yẹn ó ti pọ̀ jù so there was a time tí mo ti wá ń kọ́ style yẹn nígbà tí mo lọ́kọ́ lọ 2012 tó padà wá tí mo wá ń kọ́ pé tó bá ti ń sọ̀rọ̀ òní mo ní mo ṣe gba window máa gba ẹ̀yìn jáde máa dákẹ́ kò sí kan tó lè sọ mi ní dáhùn mọ́ ìgbà ẹ̀ gan ni ilé wa lọ finally ó ní wọ́n ti ń kọ́ mi mo dẹ̀ ti ní èèyàn míì ń ta pé búkì tó mọ̀ àjọ máa tẹ̀ sójú ara wa dẹ̀ tó máa jọ parí ẹ̀. so wọn ò tún láìkí pẹ̀ dákẹ́ wàhálà. so ó ní definitely èmi ti léyàn kan mo ti láwọn tó ń kọ́ mi níta lèmi ṣe dákẹ́ ẹni tó ẹ máa sọ tó máa ní sọ̀rọ̀ sí mi bú mi ó bí ní pé òun náà mọ nation mi pé tí bá ti sọ̀rọ̀ tán wáyé ó máa clear. You were scared of your silence. bẹ́ẹ̀ni ìgbà tẹ́mi tí mo bẹ̀rẹ̀ sí lo two yẹn ló wá di pé so gbo silence ẹni pé máa lọ wà á tẹ̀ ṣe padà wá wà á ṣe tájú ẹ̀ tó bá ń rọ̀ nínú ẹ̀ wà á padà wá tó fi di pé àkókò wa lọ finally torí ká kú ẹ̀gùn ta ló máa kọ́ bẹ̀rẹ̀ àwọn tí ò ṣẹlẹ̀ mọ́ ó mo ṣe sọ pé oníkà kú ló ní mistake tẹ̀. ṣé ẹ bẹ̀ wọ́n rárá nígbà tó ń lọ. nítorí pé mi ò ṣẹ̀ mi ò bẹ̀ mi ò ṣẹ̀ now sincerely speaking mi ò ṣẹ̀ ó tẹ̀kẹ́ mi ò nǹkan tó ṣẹlẹ̀ á ní mi ò lè máa sọ mọ́ tó bá jáwá tí ò ń ṣe ọ̀ǹdí ẹ̀ mo lè explain fún yín. I get. so mi ò ṣẹ̀ rárá ẹ mọ̀ mo ti wá in fact ìgbà ẹgbẹ́ mo ti assume pé àbọ̀ ń di ọkùnrin yìí ni àwọn nǹkan míì tó máa àwọn nǹkan tí mi gbọ́dọ̀ sọ pé nǹkan báyìí ló mi gbọ́dọ̀ sọ nǹkan tó fàjà wá finally ẹ̀ máa rẹ́rìn so nǹkan tí ò take anything tí ò ń ló ṣẹlẹ̀ so mo ti wá rí bíi pé wọ́n ti rí pé weakness ẹ̀ ni wọ́n wá kú lò against ẹ̀. So by now a ti ká lójú ẹ̀ wá ti òun náà ti rí àwọn mistakes yẹn so mi ò lọ bẹ́ẹ̀ mi ò bẹ́ẹ̀ then another thing ni pé a ti allow third party jù káwọn èèyàn tó ṣe tí little tí bá ṣẹlẹ̀ ó ti lè pe dádì ẹ mọ̀ ọkọ àti àwọn lè máa sọ̀rọ̀ síra wọn ó lè sọ̀rọ̀ sí mi bó bú ìyá mi ní sọ fún ìyá mi pé ó bú ìyá mi náà bú mi náà máa bú tiẹ̀ bí òní ìyá máa bú bàbá tiẹ̀ padà ni àjọ máa ṣètò ẹ̀ but tinubu àti mísí ó lè ní ó rí dádì ó lè ṣe ẹ mọ̀ tó bá fẹ́ rojọ́ fún yín á fẹ́ rò kó favour ẹ̀. Of course. So even ìgbà tó fi bínú bá àwọn mọ́mí mi sọ̀rọ̀ àwọn kan tí mi ò sọ fún wọn tí mo pa mọ́ra gan ti fi bínú sọ̀rọ̀ mọ́mí mi ti pariwo pé tí o fẹ́ kú ni o fẹ́ kàn pa ẹ́ kú ni to the extent tó yẹ pé àbúrò mi tó ń gbé lọ́dọ̀ mi because of that àwọn ìbá tó witness ó ní late marriage ó ń bẹ̀rù àti marry ó bẹ̀rù àti marry tó yẹ pé àmọ́ mi láti máa bàjẹ́ pé so gbogbo nǹkan báyìí ń ṣẹlẹ̀ even gbogbo àti mo ní mo lọ sí hospital mo bleed yẹ jẹ́ kí mọ́mí mi mọ̀ so many things but ìgbà tó ní ẹ sọ fún ọmọ yín mo lè pàdánù mo lè ṣe kíní kan tó ṣẹlẹ̀ ẹ mọ̀ nǹkan tẹ́bi gan ò sọ tó ti fi bínú ṣe mọ̀ yẹn náà wọn ò lè pọ́ mọ́ mi ò máa fọlọ́pàá gbé ẹ mọ̀ ó ti di pé àwọn parents ti wojú ra wọn ti ṣe gbẹ ká ní àjẹkù escalate level yẹn àṣìmọ̀ manager but at the same time a ti máa kú so ọ̀nà gbé wa pamọ́ kí lè jèrè ọmọ mi ni. Ọlọ́run ṣeun gbogbo ibi tó bá wà náà Ọlọ́run á bá wa dúró táwọn náà. àwọn náà ti gbọ́n wọ́n ti dàgbà. I know. So, Fisayo, how do you feel not having him around now? Have you gotten over it? Do you still want him around? How do you feel? I did not feel it at all. Yes. ṣé wọn pé ọmọdé gbọ́n sí i ẹ jẹ́ kí kọ́ mi bẹ́ẹ̀ yẹn ṣé wọn pé ìgbà tá a máa rí mo ṣiṣẹ́ ń bàdàn mo ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ wọ́n ti get used pé wicked husband wọ́n ti you get used to me
bẹ́ẹ̀ bó jẹ́ 2 days ló fẹ́ lò ń lé á play fatherly role àwọn èèyàn mi máa parọ́ torí ká lè pity wọn ọkọ mi ò da ibi tó da sí mo sọ ibi tó kù sílé mi sọ yẹn nobody mi lè torí pé àwíjàre kó tọ́ lẹ́nu mi so ìgbà tó wá di pé ó ti bẹ̀rẹ̀ sí ní tó ti ń gbé ọwọ́ yẹn yọ obìnrin kan ló kọ́ mi sí láìpẹ́ ń gbà yẹn Èkó síbàdàn 3 months wọn ní wálé so ọmọ èmi náà ń get you sí wọn kọ ìgbà kan kọ́ fẹ́ jàjà kan wọ́n ní mo padà wọ́n ní èmi Christian arabẹ̀yẹn náà mo máa pùtẹ̀ religion matter náà ní marriage o Christian ni mi wọ́kà ni mo òun Muslim ó agree o Muslim ni wọ́n láti lẹ̀ Muslim láti lẹ̀ èmi Christian láti lẹ̀ ó ṣe àṣe nìkai àtúnṣe blessing ibi tájọ agree dé fún gbogbo wedding mo wá sọ ní gbogbo wedding la ṣe so ìgbà tó wáyá ó lè ká ọmọ mi lọ ṣọ́ọ̀ṣì èmi náà tún ká ọmọ mo eléyìí tó lè lọlé tí ò lè lọlé kéwú ẹ ṣáà wà lé mà èmi fúnra mi mo gba àáfà obìnrin tó kọ́ mi ní kéwú nígbà tá a marry mo ń lọ NASFAT nìbàdàn ìgbà níbi ọ́fíìsì mi a ní mosque ó ní role tí mò ń take bẹ́ẹ̀ mo ti assume pé kádàrá ni pé mo fẹ́ Muslim so ìgbà tó wá di pé ẹni tí mo torí tiẹ̀ go to that length ó sọ tó di pé kò tiẹ̀ àti Kristẹni o mi ì rí traces pé ó gbé kankan wọ̀ mọ́ kàn ṣe bó ṣe wù kiri mo á jókòó pé ọjọ́ kan mo sick ọmọ sick tí mo kọ̀ wọ́ pé ordinary àná etí ẹ̀gbọ́n mi ní sílé mọ́ mo lọ sí hospital mo dá ṣe wàhálà mo pé ó ní òun bọ̀ mo wá ní kí neighbor mi nìbàdàn ìyẹn wá pé mo tilẹ̀kùn pẹ̀lú ọmọ Ayọ̀mídé ló ìwà lọ́wọ́ mi ń gbà yẹn ìyẹn wá pé ìyàwó ẹ̀ sí ìkókú dẹ́gẹ́ ó wá sọ fẹ́ nìyẹn pé òun fi pé mo pretend kóun lè máa bọ̀ so after tara mi yá tí mo ṣe gbẹ bẹ́ẹ̀ mi ṣe padà sí ṣọ́ọ̀ṣì yẹn so tó bá ti wálé àní ní lọ tó bá ti di pé ó ń lọ mo fi òfin pamọ́ o mo sọ pé mo ń lọ ṣọ́ọ̀ṣì mo bí àwọn ọmọ mi méjèèjì sí mo máa ń lọ máa ṣe gbẹ mo máa ní ẹ̀ṣá máa ka àwọn ọmọ ọjọ́ némi Àbẹ̀bí ó ní àwọn ṣọ́ọ̀ṣì mi tẹ̀ jí wá láàárọ̀ kan wá ṣe ó ní no pé òun ọ̀nà wọn pé màá wá ṣe dedication so àwọn ló ṣe némi mo gbé Àbẹ̀bí lọ ṣe dedication kò wá bẹ́ẹ̀ tó ní kí lọ ṣe ó fún mi permission kí lọ ṣe dedication kò dẹ̀ lọ ṣe so ìgbà tó máa gbogbo àwọn excuse tí ò ṣáà ní mí ni mo rò pé ara wọn bíi tí problem tiwa náà nìyẹn. Yeah, but I did not feel it. Kò lè ikọ̀ tẹ́mi ṣe explain yẹn ni pé wọn ò feel ẹ̀ torí ìyá wọn náà ti ń jí pẹ̀lú tó ti ṣe mommy it has been mommy. Even Father's Day I celebrated in my home. So she's playing the role of a man and a father. It's not easy. If you see him now, what are you going to ask him? Or what are you going to tell him? Okay, I'll tell him I'm now successful. You love him now, I've never thought of it. I've never. Wọ́n kò máa imagine. Bẹ̀tẹ̀ mọ̀ pé gbogbo ilé náà nǹkan tí ìyá bá kó sínú ọmọ ni. Bẹ́ẹ̀ni. So every time mo ṣe jẹ́ kó yẹ wọn tí dáàdi délé ní still if not he left 3 years after ó dé mo tún filẹ̀ kókó wọn lọ Shoprite for you to know my mind. But it's supposed to be tí mo fẹ́ kó wọn lọ. Bẹ́ẹ̀ni ẹ ní wá bàbá mi fún. So that is it. Tó bá dé kó welcome kó welcome náà ni. Ṣé ó ní role kankan tí ẹ ní jẹ́ kábẹ̀bí ṣe? Ṣé nínú iṣẹ́ tó gbà yẹn? For now ó ṣì láwọn roles tí ò lè ṣe. Bí àwọn roles o. Pé kò tẹ́ mọ̀ pé kò tí lè ìsìn báyìí gbogbo pé ó ya sí mi táwọn èèyàn ń pariwo tó ń ṣe pé ó ya prophetess tó ń rò pé romance wọn abẹ́ kò sí nǹkan kan bẹ́ẹ̀ o. Èmi gan ti prepare pé máa sọ yẹn gan mọ́rọ̀ bẹ́ẹ̀ mi gan. And some people ní Àbẹ̀bí ti ṣe role àgbàlagbà some people ti ṣe nìkan mo ti etí ti kún. Oh, mo gbọ́ yẹn. Kind of, I heard because mi ò tí ráyè wo prophetess. Èmi tí ni mò ń bring gbogbo yẹn even kan bá pé kí wọ́n fi clear air. Okay, so èèyàn kan wá sọ it was just recent like maybe 2 days ago gan mo gbé lè tẹ̀sán ìpè ẹ ti ń jẹ́ kó máa ṣe role àgbàlagbà. Ó ti ń ṣe ìyàwó lé wọn sọdé level yẹn pé ó ti ń ṣe ìyàwó lé so many things bẹ̀chẹ̀ rí industry tèmi ti ń bọ̀ hòtẹ́ẹ̀lì kíní odò àmúbáṣiṣẹ́ so many things tí mo ti rí gan níta ó ju nǹkan tí mo fẹ́ wá bá ní industry so I don't care. Okay. ṣe rí industry wa yìí dẹ̀ ní pé ibi téèyàn ń lọ ni kò kọjú sí.
tẹ́ bá ti ń garun pé ṣé bus stop wà bẹ́ẹ̀ èèyàn á sọnù. And like I always say pé kò sẹ́ni tó okay ń sin báyìí mo sọ story ara mi pẹ̀lú gbogbo story bẹ́ẹ̀ ṣe love ọmọ yín tó ẹ̀ ṣe lè love ẹ̀ jù mí lọ now. Even the fact that mo carry ẹ̀ the bond will be there. My children they are my best friend. Mo máa gist part èèyàn mi máa ní kò sọ̀rọ̀ tí Àbẹ̀bí ò lè sọ lójú ọmọ ẹ̀ mo ní bẹ́ẹ̀ ni mo ti gbé ọ̀rẹ́ wò mo ti gbé family mo ti gbé gbogbo ẹ̀ mo tẹ́bọ̀ ọ̀bẹ ni àwọn ọmọ mi ni mo save lọ́dọ̀ wọn. I save her number as my bestie. I save her immediately as my husband. That is it. So kò sí bí ìfẹ́ tí anybody máa ní sọ́mọ mi tó máa tó ilé tí mo ní fún. Let me now go back to kí bẹ̀rẹ̀ láti sinmi. Ẹ mọ̀ pé róò tábèbí ń ṣe bọ̀ ebi emèrè àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí tàgẹ̀ tó jẹ́ pé tó máa ń lọ àjẹ́ kíndí kan mo rẹ́rìn tó dé ẹsẹ̀ jẹ́ pé àwọn kan mẹ́sẹ̀jì ẹ̀ mi ò lè sọ ní ọ̀yẹ́ tó bílí pé àbọ̀mọ̀ ẹ ti wà nínú tí àwọn kan tí mo máa rí àwọn mẹ́sẹ̀jì lórí Facebook lórí kíní kan tó máa ju àwọn ohun pé ọmọ wa ní kíní kan so I was like so ìgbà tá a wá mú iṣẹ́ ìlọ́kùnkúndùn tá a mú lọ ẹ̀sà mi ò lọ́kọ ẹ̀sìmá mi ò lọ́kọ bàbá mi ò ṣe director retired headmaster mi ò dẹ̀ ní ọkọ̀ tí mo gbójúlé síbi kankan I started with my own savings consistency dey matter so tó bá yàtọ̀ stereotype ẹ̀ mọ́ sí yẹn there was a time somebody told me oh mọ́mí Àbẹ̀bí dẹ̀ omi ká bèbí wà ń ṣẹ́ mi bẹ̀ mí nírò èmèrè ń bẹ̀ ni kò dẹ́ mi mo ti ń ga báyìí ṣó lè ṣọmọ mọ́ mo dì mú another person to say make statement yẹn mo dì mú one director ó wá advice Sharafa Ọlábọ̀dé ó wá pè mí iṣẹ́ tọ́mọ ẹ̀ bá fẹ́ tí ìyá Àbẹ̀bí ẹjẹ́ ń bá ń sọ̀rọ̀ mọ́mí iṣẹ́ tọ́mọ ẹ̀ bá máa ṣe náà ẹ̀sẹ̀ jẹ́ kán rí lánàá that dimension. Ẹ má jẹ́ kán máa wò pé ó dìgbà tá a bá fẹ́ ṣe mèrè o a fẹ́ pa ọ̀fọ̀ náà máa pé o wọ́n fẹ́ ṣe báyìí o and as God will have it gbàtà wá dé akọ́ṣe kan distance between us TP wa kan gbówó lẹ́ta àyà yẹn náà ìyẹn lọ wọ́n tún gbà bẹ́ẹ̀ wọ́n tún gbà wọ́n ní pé ó ti ń ṣe ibẹ̀ yẹn wọ́n fi ṣe ọmọ bíi 16-17 years then she was like 14 wọ́n ti ń gbé lọ àtúnṣe bọ̀dá yẹn wá gbé story bọ̀dá yẹn wá ní àfẹ́ yàṣẹ́ fún Ayọ̀láyà in fact wọn kọ́kọ́ yaṣẹ́ ẹ̀ lórúkọ ẹ̀ wọ́n pè wá bá wọn ṣiṣẹ́ wọ́n fẹ́ pè kó wá bá wọn ṣiṣẹ́ ni any story tọ́wọ́n mi bá dẹ̀ fẹ́ yà máa ní it's either you send the story or you narrate the story pẹ̀lú voice note kémi gbọ́ bọ́n ṣe wá sọ tó wá send story yẹn tí mo wá kà mo wá fall in love ní story yẹn mo wá pè bùdá àyàwó àjọ jókòó wọ́n á ní mo ní story ìjọ true life story ọ̀rẹ́ mi kan wọ́n ní true life story ẹnìkan náà ni so mo wá yọ àwọn kankan kúrò ń bẹ̀ mo wá fi tọ̀dọ̀ wa yẹn mo fi mọ́ so story tó wá jẹ́ ọmọ 17 years and she is also a teenager ṣé torí kẹ́ má bàa bú mi tó dẹ̀ jẹ́ ìgbà tí mo ti wá contribute sí story yẹn tí bọ̀dá ẹ̀ wá gbé wá kí ni kan àwa sáré lọ tukọ̀ ní wọ́n á ní àwọn kókó fẹ́ produce ẹ̀ fún bí èmi àti Ayọ̀láyà ṣe close nìyẹn bọ́n ṣe wá ka sí wọn ní àwùjọ wa bí mo ṣe gbé sí ẹ pé wá ṣe báyìí mo sọ mo ní ọ̀rẹ́ mi yẹn ó fún lówó náà after the movie so mo á ṣe máa ní story ọmọ 17 years àwa lọ gbé mọ́mí mama 2D torí kẹ́ má bàa sọ pé Àbẹ̀bí ṣe no that is all the ó yẹ ya 2D ní kí wá cast síbẹ̀ how will I promote my own daughter tó fẹ́ produce movie the story is all about and this thing ẹ jẹ́ ká fi ẹ̀tẹ̀ sílẹ̀ ká má pàlàpàlà rárá in tó ṣẹlẹ̀ real life ni mo fi kọ story ọmọ secondary school Simi ọmọ secondary school most of us la ṣe irú mistake bẹ́ẹ̀ that my friend olóyún Adéjọ ní SS2 la wà lólóyún tó bímọ yẹn to God be the glory ọkọ yẹn ló padà fẹ́ you understand wọ́n wá padà lọ school ọ̀tọ̀ọ̀tọ̀ Ọlọ́run ìrìn àjò wọn tún padà pàdé ọmọ tán bí ń gbà yẹn ó ti wà ní abroad ó ti bímọ even my own friend ti lọ tọ́jú ọmọ ń lo òyìnbó so tá a bá ṣe àwọn kankan káwọn èèyàn wá máa rí mistake táwọn èèyàn ti ṣe ti pọ̀ jù àtẹni tó lọ ṣẹ́yún tó kú
àti rẹ ni tó lọ tí education ẹ̀ tó bàjẹ́ síbẹ̀ torí pé ó gboyún so the story line was ọmọ tó parí secondary school tó ń lọ jam blessing tó lọ fall sí ọwọ́ bọ̀dá kan tó ní òde láti lo òyìnbó tí bọ̀dá tán tí bá mi ní wọlé mi ní penetrate wá penetrate gbogbo wa náà ti fi yẹn tán àfi tá a bá fẹ́ deceive ara wa we are not saint so nǹkan tí story yẹn kọ́ wa ni pé ó jẹ́ kó yé wa pé a lè lóyún without penetration. tí penetrate even tó jẹ́ pé tí o bá ovulate tó lọ ṣe yamayama pé bọ̀dá ìkànnì ṣáà jẹ́ kí n release sí ìsàlẹ̀ ẹsẹ̀ ó lè doyún wọn ò mú lẹ́sìn ibẹ̀ bẹ̀tọ̀rọ̀ tọmọ sọ jáde bọ̀dá ṣe ẹ fẹ́ wọlé abẹ́ tá a bá fi sí báwo ló ṣe máa dùn ẹ ti understand làwọn sọ pé ó ṣe ìyàwó ayọ̀ dẹ́ gbogbo pé ó ṣe kí ni ẹ imagination àgbà tí bọ̀bọ̀ yẹn wò pé àmúdẹ̀ love ọmọ yìí o imagination pé mo wá fẹ́ mo wá ṣe òní gbogbo ẹ̀yẹn. okay lọ sọ̀rọ̀ pa ìfẹ́ iná mi ò gbọ́. and the storyline is just like that ọmọ yẹn náà single mother ni ni mọ́mí ẹ̀ àǹtí Bímbọ́ ni single mother ni mọ́mí ẹ̀ a lọ lẹ́sìn àgbàbẹ̀ tẹ̀lé bọ̀dá jáde lọ ti lọ tọmọ fi lọ lóyún wálé bọ̀dá dẹ̀ jẹ́ ní tó ti ní problem pẹ̀lú ìyàwó tiẹ̀ tó wá wò pé òun nídìí ọmọ ó dẹ̀ fẹ́ ó wá ní kọ́ ìbàmọ́ máa bóun tọ́jú ẹ̀ pé òun nídìí ọmọ yẹn tó bá parí school at the end of the day ìyá yẹn ṣáà manage ẹ lọ́mọ padà lọ school kọ́ máa wọrí à ń bọ̀ pẹ̀lú return. We are coming with return of is that simi return of simi by the grace of God. bí iṣẹ́ yẹn ṣe jáde takọ̀ gé selling point yẹn kò sí tẹ́tí mi mo rẹ́ni tó ṣe live video tó ń gbé mi ṣépè dáàdì mi máa mo ní ìyá mo ní bàbá o my daddy is almost 80 years my kìnnì kan so ìgbà tí story yẹn torí ìgbà tá a fẹ́ ya àbẹ̀bí náà my daddy was around ọmọ mi ò tí lè ka Yorùbá popsi mi ló cast script tó subtitle ẹ̀ fún pé this is what will happen retired master ni bàbá mi so ìgbà sí mi fortunately wọ́n tún wá around mo á sọ story yẹn fún wọn dáàdì mi wá ní ṣé mo ti gbàgbé ọmọ láńlọ́ọ̀dù wa tó yẹ pé gbà tá a fẹ́ gbé lọ 13 years lọmọ yẹn fi bí fọ́ọ̀sùn tá a fẹ́ gbé lọ gba abẹ́rẹ́ àjẹsára ẹ̀gbọ́n mi tó tẹ̀lé gbé lọ wọ́n tún rò pé ẹ̀gbọ́n mi ló gboyún pé this thing is happening ìsìnkú kan dáàdì mi ló tún wá fi àwọn ta tún sọ báyìí bàbá mi tún analyse pé orientation ni fáwọn ọmọ ọ̀sìn gbọ́dọ̀ ìṣẹ̀lẹ̀ àìmọye èèyàn mi tó wá ní ilé lòun lọ tó máa jẹ́ ọ̀dọ̀ boyfriend ló gbà lọ tẹ́mọ̀ wọ́n ṣáà sọ pé it's good àdẹ̀yà olùkàkúndé sọ̀rọ̀ ó ṣe ìyàwó ayọ̀lá ìyá wọ́n fẹ́ bá sùn ní gbogbo sí ìtàn yà even ẹ̀yin náà mọ̀ tàbá wà location ṣé wọ́n ya ṣẹ́kì mi ní dúró báyìí kò síbi tó ti dìímú kò síbi tó ti ṣe anything it's just dialogue. mi mọ̀ pé nǹkan tó wà nílẹ̀ gan tó yìí. esma àwọn tí ò wo sí mi wọ́n ju views dání bá a ṣe fẹ́ ní 2.5 million views yìí àwọn tí ò wo ju tó ti gbọ́ story yẹn pẹ̀lú ọ̀rọ̀ táwọn ní industry sọ kiri ayọ̀ fẹ́ ba ayé ẹ̀jẹ̀ ni ayọ̀ ń ṣe ayọ̀lá ìyá bó ṣe ń ṣe nìyẹn ó fẹ́ bá ó fẹ́ ni ó fẹ́ bá ayé jẹ́ ó fẹ́ mọ̀ ní so èmi alájú mi sílẹ̀. tẹ́ǹtẹ̀lé káàkiri tẹ́ resign torí ẹ̀. ẹ̀wọ́ èjì ọ̀dà ayọ̀ sẹ́mi ni ọ̀dà yẹn jà wọ́n sí dé tí mo accuse tí mo ní àìmọ̀ àgbà ní àwọn kan báyìí ní gbogbo èèyàn máa sọ ó ní wọ́n sọ ọ̀rọ̀ kan pé táwọn bá ro nǹkan báyìí fún ọmọ yìí wọ́n gbéra wọn ṣépè mo ní ẹ má ṣe pé tó bá wọlé kálukú kan sọ. is that bad. torí pé bèbí jẹ́ celebrity ni o what bọ̀dà ayọ̀ mo sọ̀rọ̀ kan lẹ́kọ̀ọ́ mo ní 2 people àtẹ̀yìn tọ́lọ́run gbé fún mi ní industry ọláyínká solomon ogomushi àti ayọ̀láyà ọlọ́run rán wọn sí mi ìgbà tí mo dé kò ní o ìtàn ṣe fún ayọ̀mídé mi tó jọkùnrin tí ì ṣe celebrity ó ju eléyìí tán ṣe fábẹ́ẹ̀bì assistant táyọ̀ bá lọ school ó ní nǹkan tí ọláyínká ṣe tiẹ̀ yẹ mọ̀ ọlọ́run kò gbé wọn lé mi lọ́wọ́ ni ẹ̀yin wá ń sọ ẹni lẹ́ni wá dúró tí wá ń gbé mi pọ̀n ní èkó pé òun tó ṣe ẹ̀ ló ń bọ́ ọmọ ẹjọ́ ò bá aṣọ ìbí mo lọ ọmọ ṣẹ́yìn lẹ́ lọ ọmọ ni àbí that is the truth of the matter ẹjọ́ ṣe ẹjọ́ lẹ́yìn àlùbáríkà tí mo gbà nínú sí ní àbẹ̀bí mo ṣe ìkọ́kọ́ ìgbà tá a fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí bí mo èèyàn mi àánú tó pé ó jẹ́ single mother lòun ò ṣe tọ́mọ èmi tọ́mọ mi bíi pé mo wà lé ọkọ ni o the first owó ta rí ní premier àbẹ̀bí mi rántí sọ my daughter paid her tithe bí owó yẹn ṣe pọ̀ tó ràn mí lójú tí mi gbàrú ẹ̀ rí adẹ̀ gba tithe yẹn adẹ̀ mú lọ ṣọ́ọ̀ṣì wa ní Ìbàdàn redeem ni mo lọ adẹ̀ fi lọ adọ̀ fi. ra instrument. no we tithe children department. yes adẹ̀ fi yòókù nìkan fi fún wọn ní motora television ṣe gbẹ̀ síbẹ̀ gbogbo even provincial pastor prayed for my daughter so ẹni tó bá wà níbi kan tó bá ń ṣépè fún ó kàn fi orí ara ẹ̀ gbé pé ni so grandma mi máa ń sọ kọ̀ọ̀kan kan tó kú pé téèyàn bá ṣe nǹkan ẹ̀ pé
tí gbogbo Nàìjíríà bá ṣàdúrà fún ìpè ló máa bá o bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ téèyàn bá ṣe nǹkan àdúrà tán bá ṣépè fún àdúrà lába ìpè yẹn á padà síbi kíni so ó ní mi ṣe káàntì kan tó bá wo ní ká kọ́ sọ bí mo ṣe máa ṣe sinmi tán lẹ́yìn sinmi iṣẹ́ tó tún fún ọmọ mi lálùbáríkà tí mi expect láyé mi òun tó ní sinmi o lẹ́yìn Àbẹ̀bí. mà tẹ́ bá ní time ẹ má lọ wo ẹ kàn lọ ka comment àwọn comment kan tó máa mú wá sọ́dọ̀ yín táwọn èèyàn ń kọ pé this happen ọmọ kan kọ pé this is where only on stop school ní HND 1 because of what happened to Simi. Àwọn parent òun reject òun at the end of the day òun tọ́ ọmọ yẹn wọ 7 years ọmọ yẹn tún kú. Ẹ lọ ká gbọ́ ẹ wà lórí YouTube now. Woman kan wà ní America wọ́n ní at the age of 15 làwọn ní bímọ wọn. The comment mo save gbogbo ẹ̀ wọ́n ní àwọn wá accident later wá ní spinal cord. The woman is 57 years this year ọmọ wọn 42 years wọn ò dẹ̀ lọ́kọ wọn ò dẹ̀ bímọ ju ọmọ ẹyọ kan yẹn lọ tó bá para ìdàn tó ṣẹ́yún pé Simi ń gbà yẹn ṣó máa lọ́mọ the woman send gift ó bèrè kí ni ọmọ mi ó send gift gift tọmọ mi gbà lórí iṣẹ́ tí àwọn industry wa ń bú mi sí yẹn táwọn èèyàn bẹ̀rẹ̀ sí sọ pé tó bá tí inú kan báyìí bá lè máa ṣẹlẹ̀ ẹnìkan wá bú mi lọ́jọ́ ẹnìkan lọ ṣe kíní mo á pe ẹni yẹn pé lọ wò ó tó bá ti wá wò tí bá dì sáfò èpè tó ṣẹ́ yìí padà wá ṣe ó lọ delete ó lọ ṣe another video láti fi apologize. Mo ní nǹkan tó yẹ kẹ́ kó àwọn ọmọ yín kẹ́ kó wọn jókòó mistake ẹsẹ̀ táwọn kan ti ṣìgbé ẹ má jẹ́ kí nǹkan mo máa sọ f'Ábẹ̀bí kó tó di pé ó ṣe Simi ó ti ń gbowó mo sọ pé o make millions at the age of 10 ó ti ń ṣe gbogbo ẹ̀ so mi ìmọ̀ nǹkan tí ọkùnrin fẹ́ fi tàn ẹ́ tó bá lo fẹ́ ra anything ká má rí iṣẹ́ 2 mẹ́ta gbà ni wàá rà be careful so nígbà táwa ṣe Simi tó kìkì yẹn wá kàn lọ mo tó wá sọ pé ń sìn àwọn tó ń dúró de aburú Simi tó máa ṣẹlẹ̀ sí àwọn ọmọ tiwọn tí ìṣe ọmọ tèmi ìyẹn tún fún ẹ ní ogun orientation tí ò tún ní gan báyìí ó tún jẹ́ kó wà more exposed ẹ jẹ́ kó kó mú kàn mí o ẹ jẹ́ kó ṣe rò so ìgbà tó máa fi ṣe rò sí mi yẹn mà ni mo wá rí pé àwọn èèyàn ti wá rí pé ó ti lè ṣe student àṣàgbà tá a yá sí ni ọmọ mi ti parí secondary school now. I intentionally didn't bring me kì í mú anything education and age wá sí online tó bá rí kó máa gbé lọ for one reason or the other lóòótọ́ àwọn ọmọ mi fast wọ́n ṣe gbẹ so mi ò kì í fẹ́ bring anything by the grace of God Ayomide is in 300 level my son. Wow. So kò kàn mí so mo wá pé as at that time èmi fúnra mi mo ṣe ń tẹ̀lé kiri tá a ṣe MTN ní everywhere you go ima ṣé mo ṣe mọ gbogbo nǹkan tó ń ṣe. sí wẹ̀ ni bẹ́ẹ̀ ni MTN gbà ní. tá a bá wọ kọ́nà yàrá wa ni ká gbàdúrà Ọlọ́run àmọ́ wa ibi tó bá wà ẹ̀jẹ̀ Jésù. Mo á sọ fún lady ẹ̀ mo ní mo wo fídíò ẹ̀ ní TikTok tó fi bú mi ọmọ ẹ̀ kan jó orin tó ń kọ yẹn ṣé ìwọ ló kọ fún tó fi ń jó tó ń rap tó ń ṣe nǹkan táwa fúnra wa ò mọ̀ mi ìmọ̀rin mi nǹkan àwọn máa kọ́ west west. Of course. Why ẹ jẹ́ liberate wọn jẹ́ kó mọ̀ ayé gbà tó ń sọ John Thomas náà máa fi lọ náà ní tó bá fọwọ́ kan ẹ̀ o máa lóyún ọwọ́ náà ń sọ fún àwọn sọ pé tó bá báyàn sùn làwọn èèyàn ń bímọ lọ rẹ́rẹ́rẹ́ tó ń ṣe gbẹ̀ let them know let's call a spade a spade. Àwọn ọmọ tẹ́ ẹ̀ sọ yìí ní school tó lọ GSS 1 náà ti ń kọ́ wọn ní sex education. Yes, sir. Everything gbogbo ẹ̀ náà ti ń kọ́ wọn everything wọ́n máa certificates oríṣiríṣi ní school wọn so ìkọ́ tẹ́ rò pé wọ́n mọ̀ ju wa lọ. wọ́n mọ̀ they know. So why are we now pretending? Wow. Kí ló dé tá a ṣe nǹkan tí àwọn èèyàn máa rí so àwọn èèyàn bẹ́ẹ̀ ibẹ̀ náà ti sọ ó ti ń ṣe róòlù àgbàlagbà o but it was after that Simi làwọn kò ṣe rí pé ọmọ yìí sì lè ṣọmọ ìbò sì ṣọmọ yín just of reason nǹkan tó bá mi kí rẹ̀ yín kẹ́ ẹ̀ sì lè ṣe student àti kí ìbọ̀dà Rótìmí Sàlámì kó sì lè ṣe student pẹ̀lú Abẹ́bí ọmọ mi lè ṣe ẹni rò. Thank you. So far tí ò ṣe nǹkan kan tí ò ṣe nǹkan yẹn real life bẹ́ẹ̀ni tí ò ṣẹlẹ̀ ní real life so she can do anything to promote herself tí ò bá ti ṣe pé ẹrin inú ìdù ẹ̀ tẹ́ẹ̀dẹ̀ ni pé ẹ̀ka mọ́bí tán ti ń bá sùn tí ò ṣe mo sọ mo ní ẹni tó bá ní àwọn mo ní káàtì ọ̀dà ọ̀sẹ̀ táì tán rojọ́ kan tó bí mi inú lọ́jọ́ kan mo tún sọ̀nà ẹ̀ náà àwọn tó bá ní peer group Àbẹ̀bí tó jẹ́ age group tó jẹ́ ọmọ tí gbogbo ọjọ́ lọ́mọ kọ́jọ jẹ́ ká ṣe show kan kẹ́ kó wọn lọ bó jẹ́ yín ní bóyá talk to me ní kó wá ń kọ ẹ̀ kẹ́ lọ bá wọn kọ́ bá yín gbé fọ́sẹ̀ kan kó ká kó mọ́ no gbogbo test tó bá yẹ kẹ́ ṣe fọ́mọbìnrin I can say it anywhere gbogbo test morally o academically o gbogbo everything kẹ́ wá ṣe fún wọn kẹ́ ṣe fọ́mọ tèmi náà tí bá ti fail
kẹ́ padà gbé mi wá sí orí afẹ́fẹ́. That is it. You have done so well as a mother. She's just only playing a role ní o. Mo kọ́ ọmọ mi lé o. There was a time tó ṣe skit kan náà tó búyàn tó wà tèèyàn kan búyàn yẹn wọ́n tún gbé yẹn lọ wọ́n tún ṣe pé wọ́n ló rú ìdó ṣe mú ní. Gbogbo ẹni tó rí mi wá sọ pé èmi tọ́mọ ní o. Tó bá jẹ́ yẹn ní kíní kan mi ò rí ṣe mi ò mọ everything mi ò mọ ní tó bá wo oníkàlùkù ni kò sọ o. So production ẹ̀ ni almost 17 years to 18 years ni kíní ẹ̀ ló play role ẹ̀ kò dẹ̀ tí kéré jù láti play ẹ̀mí ló náà máa pé 18 you are right láti play role yẹn ó sì wà ní peer group ẹ̀ ni. Then when we now did prophetess. Okay. Àti ìṣe prophetess ẹ̀ bọ̀ sí ẹyọ kan tó ti bọ́ṣọ tó dà kó fẹ́ seduce character bọ̀dá ayọ̀ aṣọ tó wọ̀ ń bẹ̀ àǹtí mi ló sẹ́ndẹ̀ láti UK. So àwọn sọ pé tó bá àfiṣe pé kàn yín storyline yẹn ó fi hàn pé ọmọ yẹn kọ́ ló ń ṣe gbogbo nǹkan tó ń ṣe dáàdì ẹ̀ ló gbé lọ sí spiritual realm tó ń lo ọmọ yẹn láti fi ṣe oògùn owó pé kó máa tẹ̀lé àwọn ọkùnrin kó máa ní fún pẹ̀lú ẹ̀ pé ó máa ṣe tó pọ̀ ọmọ yẹn ní ẹ̀bùn láti kékeré ẹnìkan ló wá advice bàbá yẹn pé o lè lo fi make owó ọmọ á máa ríran ó wá gbàgbára kún agbára àmọ́ yẹn ló máa ṣe bẹ́ẹ̀ fáwọn ọmọ ẹ̀ a máa bọ́kùnrin sọ a máa gbé kinní wọn wá. ẹ máa ká story wa. ẹ̀mí ìrọ̀ náà kan lọ wò ó láti wò ó dà ṣe bó ti wà online. ó wà online so over 2 million kan tún lọ wò ó. So that particular scene pé imagination scene yẹn mo kàn gbà ẹ wò èmi yìí kan tún kóòtù mi mo ní kí bọ̀dá ayọ̀ kan jẹ́ ká ya scene yẹn. Scene yẹn a fẹ́ fi ṣe tẹ́lẹ̀ pé ó máa tó bá fẹ́ lọ ṣe kinní yẹn ó máa dàgbà ó máa lo àwọ̀ èèyàn kan. Lines dẹ̀ ti gbé wá láti ilẹ̀ pé she's 21 nínú fíìmù yẹn. So kí ni ọmọ tí wọ́n á fẹ́ pè wá kó wá ṣe àgbàlagbà èló ló fi ga jùlọ same station lòun àtàbẹ̀bí ní pé for that particular scene gan ọmọ yẹn gan àwọn ọmọ náà mo ní a wá ṣe mo kò pé am I crazy tọ́mọ kankan bá ṣe kò tún ní pariwo bẹ̀tà bẹ̀bí gangan bá ṣe wọ́n á tún rí ẹ tìmú as gbogbo aláfẹ́ ṣòwò tá a fẹ́ jèrè mo kàn ní kó wọṣọ yẹn sínú fúnra mi mo costume all of us were all there. Mo Dayọ̀ kiss Abebi o kò dẹ̀ lè ever ṣe láyé. Mo ní kẹ́ni ẹlẹ́ni tó lè fọwọ́ sọ̀yà pé kì í ṣe lójú mi ló ti máa ṣe nǹkan bẹ́ẹ̀. Yeah, now you're always there. ṣé gbogbo bó ṣe continuity rántí òun ló sọ pé do like this mo tún ní rántí má kọ́ ọmọ mi ní kọ́kúkọ́ o do like this tó fi ṣe tán dẹ̀ cut. Ìgbà tó ṣe tó gan she was shaking but that ṣe ń wá ọ̀gẹ̀ pé now I can see you are a real actor a lè torí wọ́n sì yẹn ló máa pé ẹnìkan wá. Kan wá wow. So kò sí anything no. Well done ẹ kú iṣẹ́. Fisayo, do you remember your happiest day ever? My happiest day on earth. Okay. It was during Abebi premiere when I heard about the scholarship. Yeah, I was so happy. Like throughout that day, I did not eat. Well, because I was full. The good news was there. So thank God. That's my happiest day. All right. Lastly, let me go to mommy. Mommy, personally, what has life taught you? Kí lẹ ti kọ́ ní pàápàá jùlọ lórí ìgbésí ayé tiyín gangan. A lot. Mo ṣì ń kọ́ lọ́kọ́lọ́ wa kọ́ mi mọ̀ ṣe. Just for reason I was discussing with my children ó dà pé Christmas day tó àjọ ń sọ̀rọ̀ ìgbà táwọn ọmọ mi. Mo ní presently bá àwọn èèyàn mi ti torí wọ́n tún ti tag me as ó ti wá ní ìgbéraga ó ti wá ṣe kinní kan because everybody believe pé mo ti ní owó. Mo Abebi ti jẹ́ lọ́gán àwọn TikTok mọ̀ pé àwọn Facebook dẹ̀ mọ̀ kan ọjọ́ òun náà sì gbé pé ó ra lé. Mo fẹ́ mo ń picture yẹn mo fi ṣe prayer point for 3 days ni pé yóò rà fún mi. Lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ni gbogbo tí mo pẹ́ǹdì lórí tiẹ̀ gbogbo ẹni mò ń bọ̀ wá jọrọ̀ àti Ayọ̀mídé tèmi náà àwọn ọmọ mi méjèèjì máa jọrọ̀ wọn ni so ẹni tó bá ní pé òun ò ní fẹ́ nìyẹn ló máa fẹ́ ló mọ nǹkan tó kù fún so mo jẹ́ nǹkan tó yẹ pé bóyá mo ti rí future bó ṣe fẹ́ rí ni mo strong gan máa pa nǹkan mọ́ra so wọ́n nǹkan táyé kọ́ mi jù ni pé ayé ò fọ́ òótọ́ mo ṣe wá rántí àwọn kìnìyàn pé ayé kọ́ òótọ́ gan mo ti regret so many things torí pé mo wà truthful jù pé mo open up jù mo suffer gan mo dẹ̀ ti wà too kind jù ma I can go to any length to please people but nǹkan tí mo máa ń gbà padà
ó máa ń terrible gan so mo ti wá accept it as kádàrá and I keep on saying it pé mi ò ní stop láti máa ṣe bí mo ṣe ń ṣe bẹ́ẹ̀ mo kàn minimize ẹ̀ ni. There was a time mo ń gist pẹ̀lú èèyàn kan ẹni ẹ wá sọ mi pé another life mo mú ì torí pé àmọ́ mi títí di celeb anybody coming to me because problem táwọn èèyàn kọ́kọ́ fi ń wọlé sí mi lára pé tẹ bá ti nífẹ̀ẹ́ ọmọ mi ẹ ti nífẹ̀ẹ́ mi ẹni tó bá ti fẹ́ràn ọmọ mi báyà mo lè kú sí inú mi mo lè máa bọ́ kí n máa kú rábàbà fún so àwọn èèyàn máa ń wọlé tó sọ fún ìgbà kan wà tèmi àti Ọláyínká Sọmọ sọ̀rọ̀ ní mọ́mí Àbẹ̀bẹ̀ wà careful all of them just want to come through they wọ́n ṣàfẹ́ ní kankan wọ́n ti mọ̀ pé wọ́n máa tọ́ bá tẹ̀lé Àbẹ̀bí wọ́n á ṣe kíkan pé kí n má rò pé everybody ló nífẹ̀ẹ́ kí n máa calm kí n máa behave ara mi tẹ bá fọ̀rọ̀ lọ mí mi ní tó mo rò pé tẹ́bí bá ń pa mi ní délé yín but èmi máa sọ bó ṣe jẹ́ they will still pick what I said wọ́n tún lò against me so trust yẹn n bá sọ pé òun ni mo regret jù pé mo máa ń trust jù bẹ́ẹ̀ mi ì tún regret ẹ̀ bọ́ọ̀lù náà ṣe kádàrá mi nìyẹn kọ́lọ́ọ̀ dẹ̀ máa túbọ̀ kó máa guide mi pẹ̀lú ẹ̀ so people betrayed most especially ìgbà tí mo fi ṣẹ́ sílẹ̀ 2021 22 23 mo feel like pé kí n mo wọ depression gidi and now I have a schoolmate òun ni general secretary of student association wà ní US bọ̀bọ̀ yẹn wá sọ di duty láti go into therapy pẹ̀lú mi ọjọ́ ẹ̀ mo compose pé I need a therapist so láti máa bá mi sọ̀rọ̀ tó yẹ pé àwọn ọmọ mi wò mí títí pé ṣé ọmọ lọ́ọ̀fì mo máa kanra màá kàn máa dédé kanra mọ́ wọn màá máa bá wọn jà màá máa ṣe mo ti fẹ́ràn mad because I was like what people láàrin especially this 3 years ago yìí tí mo rí ó pọ̀ ju ẹ̀mí mi lọ́gán ó pọ̀ ju ẹ̀mí mi lọ́gán and I thank God today tọ́nà máa fi bá mi set ẹ̀ màá ṣe máa cope lọ. agbára Ọlọ́run. Fisayo, I want you to advise young youth like you out there. Tell them something. Okay. I just want to say, keep being you and make sure whatever you do in this life, it's something your mom or your parents will be proud of. My mom used to say something that, nǹkan tí Obama tó bá ṣe, tí mo bá gbọ́n pa ẹ̀, inú mi ò ní dùn, àbí nǹkan tó bá hide for me, definitely that thing is not good. So if you do something, you'll be able to boast of something. You can say, yes, I did this thing boldly. And the second advice goes to parents out there. Whatever your child does, make sure you give them the support they need, like the utmost support they need. If my mom did not support me, I won't be here today. Yeah, and it might be into singing, or she might be into acting, dancing. Just give them the support they need, and I'm very sure you are going to gain a lot from it. Wow. Thank you so much, Mommy. Thanks for coming. Fisayo, thank you so much for coming. I had a good time. I also did. And I'm sure you enjoyed it. There's something I want to tell you. Tell Molini. Okay. If my mom wants to sleep at night, okay. tó bá rẹ̀ wọ́n gan, ó máa gbé fún wọn máa fi talk to be satisfied. Mama, no, Ọlọ́run, maybe I should say it again. No. ẹ mọ̀ pé therapist ni on your own. You may not know. Mo sọ̀rọ̀ kan, there was a period nígbà tí daddy wọn kọ́kọ́ lọ for 3 years. Ojú máa ń tì mí láti sọ fún yàn pé èmi àtọkọ mi jà. Màá kó ríngì mi sọ́wọ́, màá ṣe bí pé all is well, màá dé nílé lọ sunkún. Ọ̀tí tí mo tó dọjọ́ kan ta sọ̀rọ̀ débi kan táwọn gathering kan tẹ́nìkan ní ìkan báyìí àánú wá rí pé èmi nìkan kọ́ mo tẹ̀ wá into this. Exactly bí talk to be ṣeré nìyẹn. And just of recent ìrírí alàgbà tí àǹtí Wásílà tún ṣe yìí náà mo wá rí pé mi ò miss talk to be tí bá miss ẹ̀ máa padà tu wò ní kíní because mo wá rí pé kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ táwa ń gbé bàbàrà tí ò ṣẹlẹ̀ ọjọ́ tí mo wo interview àǹtí Rókẹ́ Odùsọ̀yà ọjọ́ ìlèmí gọ́tẹ̀ tí wá ríra mi pé ó lè máa rí bẹ́ẹ̀ lénìí and that day tí mo wo interview yẹn let me just say this èmi àtàwọn ọmọ mi ọ̀rọ̀ bí few months ago ni àsùnkúnmọ́jú ni ṣé ẹ̀rọ ọmọ mi ọkùnrin máa ń play hard gan pọ́kùnrin ni mí kò sí nǹkan tẹ́ ìṣọ Ayọ̀mídé máa ignore máa lọ bet he started it mo kàn ṣáà gbọ́ nínú yàrá ó lock ara ẹ̀ mo á bẹ̀rẹ̀ sí gbálẹ̀kùn pé nǹkan tí mo kọ̀ ro ní kí ló ṣẹlẹ̀ ṣé kọ́ọ̀tì ń disturb ẹ ní school ni ẹ mọ̀ so many things mo ti rò lónìí mọ́mí
àánú yín ṣe mí. Ọmọ mi ké ọkọ máa pè ikọ̀ tó mú Káyọ̀mdé mo ní kí ló dé tó fi láàánú mi ṣe ọjọ́ yẹn àlọ́wọ́ mo gbé wọn lọ sí ní àlọ́wọ́ Queen Latifah kan bàjẹ́ lọ lọ́nà lásìmọ̀ àmú wa rúrúrú asan gbèsè tí ò yẹ ká san àwa ń bọ̀ òjò wa ń rọ̀ so mọ́tò wa tàbá wine up èsì ẹ̀ ò ṣe kíní kan ṣáà ṣe gbùgbù nu mọ́tò òjò wa mo wá wine up side tọ̀dọ̀ tiwọn mo wá fi tọ̀dọ̀ mi lẹ̀ òjò wa ń pa mí èmi náà tí wọ́n ń kọrin mo tún play music mi ṣe wọn àwọn méjèèjì tá fi délé wọn wá sọ̀rọ̀ Báyọ̀mídé kàn ṣe wọnú ilé kọ̀ bù sẹ́kùn ó ní òun wá jókòó rò pé látìgbà tó ti mọ̀ mí pé I'm a strong woman pé gbogbo nǹkan tí mo ti ń ṣe mo ti ju ó yẹ ká ti ju level yìí lọ pé ká ní mo ní ẹni tó ń support mi máa ní bí mo ṣe wá rí táwọn méjèèjì wá ké tó dì mọ́ra wọn máa ní kí ni mo fi conclude fún yín aláìmoore ẹ̀dá lẹ́yìn méjèèjì ìkànnì yín kí lẹ ti fẹ́ kí n ṣe at least mo ṣì rí nǹkan fi gbé yín jáde èmi wá dà sí rough fún wọn more you don't appreciate me kíní kan ìwọ ìgbà táwọn èèyàn bá ya fọ́tò London Bridge kíní kan tó ń fẹsẹ̀ ní ṣó o tún wá rí kan o tún complain pé kò dáa a máa manage ẹni kíní kan èmi tí mò ń lọ àlòkù ni màá lo tuntun mo ṣáà sọ bẹ́ẹ̀ ṣe rí ìgbà táwọn méjèèjì wá lọ sùn mo wá resume pé definitely àwọn ọmọ yìí ti ń ríra wọn sí àwọn kankan pé definitely mi ò ṣe dáadáa tó nìyẹn o Ọlọ́run ràn mí lọ́wọ́ kíní kan so èèyàn mi ò mọ bí nǹkan téèyàn ṣe nulẹ̀ o they will now come out wọ́n máa sọ oríṣiríṣi nǹkan sí yàn talk to be yẹn ó help me o tí bá ti wá gbọ́ experience àwọn ìbáwọ̀ pé aláìmoore ni mí lóòótọ́ for what God has done aláìmoore ni mí but Ayọ̀dé máa sọ mi pé mọ́mí àbẹ̀bí ẹ máa yin Ọlọ́run mo wá di pé tí kò bá ti wá heavy mind mi sí báyìí bá ti mọ wọn Káyọ̀ tí bá message wọn tó wà lórí set wọn máa dá mi lóhùn what is it ikọ̀ bá pẹ́ ó ṣe bẹ́ẹ̀ ó ti ní ṣé ó ti tán nǹkan tí ò tó nǹkan ṣe ọ pé kí ni nǹkan tí ò tó nǹkan wọn wá ṣe oríṣiríṣi example fún mi wọn á bá mi sọ̀rọ̀ bó jẹ́ pé ògo náà ni mo pè hàn ní ìyá àbẹ̀bí tí ó wá tó so ọjọ́ tá à ń tirunke wá bá mi sọ̀rọ̀ tí mo tún wá wo interview wọn tí mo wá wo interview àti tirunke mo á rántí ọjọ́ tán pé àbẹ̀bí tán bá sọ̀rọ̀ ní location wọ́n bá wa sọ̀rọ̀ kan ní mọ̀mísẹ́ má jẹ́ kó sún yẹn má jẹ́ kó rẹ̀yìn o so mi ò wo past yẹn mọ́ ibi tí mò ń lọ yẹn mo mọ̀ pé mo ṣe padà bọ̀ bí wá give testimony yẹn. By God's grace lágbára Ọlọ́run. You are not even where you used to be, so yes, we now. thank God. So I thank God. Thank you. Thank you for all that you have gone through. God will reward you. Amen. Ọlọ́run á bá yín dá àwọn ọmọ yín sí. Níbi tí ẹ rò pé wọ́n lè dé, á gbé wọn kọjá bẹ̀. Lójú ẹ̀mí ẹ máa jẹun ọmọ. Ẹ ní jẹ́ lórí àìsàn. Amen. Wọn ò ní máa dúró ìṣẹ́jú kan fún yín nígbà tí iṣu wọn bá jiná fún yín. Lágbára Ọlọ́run. Thank you for all you do. Personally, you know I love you so much. I love the way you train your children. They are well behaved. And the way you go everywhere with them. It's not easy, abandoning all that you had. Yes, just to take care of your children. God will continue to bless you. Lastly, you're going to do something for me, Fisayomi. You're going to thank your mom. Tell her beautiful things, maybe the things that you have always told her or that you have never told her before. Now you're going to do that for me in a few seconds. Okay. My mommy. Okay. Bestie. Bestie. All right. I'm fine. Okay. Mommy, I want to say a very big thank you to you. And I know words can express how much I love you, but I know someday I'll be able to express how I love you by doing some things you don't expect. I'm going to build a house for you. I'm going to buy good cars for you. I'm going to place your monthly salary. Don't worry, very soon. By God's grace. Thank you very much for everything you do. I love you so much, and I love the strong woman you've become. Please don't give up. Thank you. Thank you, Mommy. We love you. Thank you. Okay. Thank you for coming on the show. Thank you for sharing your experience with us. Thank you, ma. This is small, but it's our little gift to say thank you for coming on the show. Thank you. And this is to fuel your car. And very soon, you will buy a bigger one. Thank you, ma. Thank you so much.
Okay. Thank you so much, ma. You're welcome. Iṣẹ́ ní díṣẹ́ lágbára. Àmì o. Lágbára Ọlọ́run ẹ máa ga sí. Ṣé rí ọjọ́ tí ẹ gba award Talk to Be. Tẹ́ wá sọ pé it's your first award. Mo sọ pé ẹ gbọ́dọ̀ máa gbà. Ẹ mọ̀ kó mo ṣe àṣọ bí eré lọ́jọ́ yẹn. So ibi tẹ́ ṣe ń lọ jù báyìí lọ. You are helping so many people. Ìgbà tí mo wà lọ́wọ́ lánàá tí mo rí mẹ́sẹ̀gì máa ń sọ fún sísítà mi torí mo plan láti kúrò lọ́wọ́ lẹ́ni. Mo ní I have to go. Wọ́n á ṣe mo ti ní ó dé ní kí tó ní àti Bíọ́lá invite me sí Talk to Be. Inú ẹ̀ dùn pé ẹ̀yin náà ń lọ bẹ yẹn ẹ sọ fún wọn pé mo love wọn kìdí kan àǹtí yẹn try so ẹ jọ lágbára ọ̀nà ẹ̀ ní wálẹ̀ o. Àmín. Ẹ̀ ní wálẹ̀ then inú mi dẹ̀ dùn pé ara wọn tí mi mọ̀ pé mo ṣì máa meet ẹ wà lára role model ọmọ mi. Yes. Tẹ́ bá even kó tó wá sí ká tó wá ti lọ fẹ́ ní interview ní Ìbàdàn máa mention Fúnkẹ́ Akíndélé Tóyìn Abraham Bíọ́lá Adébáyọ̀ àti ẹ̀ tí mo pe àwọn ọmọ ní ọjọ́ra so mo dẹ̀ sọ fún ó dẹ̀ mọ àwọn tó dárúkọ yìí náà especially Bíọ́lá Adébáyọ̀ orí bó ṣe ń lọ ní industry bí tẹ̀ náà ṣe máa ẹ ṣe máa lágbára náà ẹ̀ ní wálẹ̀ o No scandal. ẹ̀ ní wálẹ̀ Àmín. ọmọ yín á dàgbà dùn inú yá wá dùn lọ́jọ́ alẹ́ and to all the crews ẹ ṣé mo dúpẹ́ o. Thank you. Gbogbo ẹ̀yin tẹ́ ń pe ọmọ mi síṣẹ́ tẹ́ ń support wa ẹ̀yin lẹ́ bọ́ wa o ẹ ṣé o. Ẹ jẹ́ sọ Instagram page yín so àwọn èèyàn á lè follow yín ẹ bá dẹ̀ ní YouTube account ẹ sọ náà. Okay. My Instagram handle is Fisayomi_Abebi. Hers is Abebi_Alaga. Alaga. Okay. Yes. All right. To everyone, I'm sure you enjoyed yourself. This is where I'll be saying goodbye. I had to let them go. We enjoyed ourselves, and I'm sure you do too. God will give you strength to take care of your children. Amen. So that we make you proud. Amen. By God's grace, all your labor will never be in vain. Amen. You will enjoy your children in your lifetime. Amen. You will see your grandchildren, your great-grandchildren do well before you by God's grace. Amen. I love you guys. If you are yet to subscribe to this channel, please do. You can also follow me on Facebook as Abiola Adiyomide Adebayo and on Instagram I'm BiolaBayo1. Till I come your way next week on the same channel, do not forget in whatever thing you're doing, put God first, be determined and stay focused. I'm still Dr. Abiola Adebayo Akinride. I love you. I love you. Doctor. I want to be doctors. Talk to Be. Share your experience. Ọmọ ẹnìyẹn Désiré èmi àti ẹ náà àwa méjì péré ni bó ṣe wà yìí ọ̀rẹ́ mi ni pàdí mi ni olùdámọ̀ràn mi ni àjọ ń ṣe gbogbo ẹ̀ ni mo wá fọlọ́run bá bẹ̀ yín jọ̀ọ́ ṣe gẹ́gẹ́ o mọ̀ pé experience ìgbà téèyàn wà nílé ìyá téèyàn wà nílé bàbá ó yàtọ̀ sí pé experience ìgbà téèyàn bá wà nílé ọkọ o tí obìnrin bá wà nílé ọkọ wàá di létí wàá fọ́ lójú wàá dẹ̀ ti níwà rẹ̀ lẹ̀ tóbìnrin bá ti ní mẹ́tẹ̀ẹ̀ta yìí ó ti qualify bóbìnrin ọba ti ní gbogbo wà mẹ́tẹ̀ẹ̀ta yìí